ni ilu ilaru nibi ama bara wa soro nipa nkan kan to pataki pupo ninu esin wa esin islam ona ni oro nipa awon apile esin ki la awon apile fun esin wa esin islam ko se tabi sugbon e gbogbo nkan pata to ba wa ti o ba ni ipile ati tan re ki pe ama pe odo to ba wa ti o ba lori sun agbara nsan loruko re esin wa esin islam ti se esin kan soso lodo Allah esin to se ki ati odo lu eleda lo ti wa ki se atowoda esin to se pe alakale eleda wa eleyi to se lona eyan ko ni kaluku oko ma fi se oni to ba fe sori re ba oni o ti se wa wa yo je pe ko ni awon apile eleyi to se pa male lori ba oni o ti se wa ti oni je pe awon apile yi nkan ko se ma mojuto ni nitori pe teyan ba ti mojuto ipile esin gbogbo esin ni o baje ile eleyi to ba je pe ipile re o lagbara ko duro lori ipile eleyi to se ko sun a eyan pa ti wo leyin ko ni pe ko ni jina esin wa islam o ni ipile ipile re yi o si pataki pupo pe mi kelu re ka ma nipa re ka ma mojuto nitori ka le ba sori re ka le ba sesin pelu eleda ti se fe ka ma ba je okan ninu awon eni to se pe won ma wora won pera won mesin nigba to si je pe ototo la won atesi jori o si loju ona tesin wa en to se pata ko sin islam nigba to lo eleda wa to ran annabi muhammad sallallahu alaihi wa alihi wasallam olu ara lati nu awon eyan kan ti oju won dudu pupo si ona wo lo ye ka gba lati fi ma ses won o ti e ma nipa esin ododo won je abogi bope won je awon eni to se pe ife nu won ni won tele won o ma nipa Allah won fe ko se ki won da oruko re ma ṣugbọn won o ma kini wo re eleyi tele ko le ba soro ko ninu re o wa ma Allah ki lo mu wa ma so ma ni Abdullah ki ba se ri Abu Bakr radiyallahu anhu ko to di pe islam de ina ni won ti bi Abu Bakr Abdullah onna si de baba re so wa ma Allah ki lo de tu wa fi ma fi Allah kura saju ko to di pe islam de wọ́n gbà pé ọlọ́run wà ṣùgbọ́n wọn ò jẹ́ ẹni tó ṣe fún òníkan ni wọ́n jọ́sìn nígbà tí ọ̀kan nínú àwọn akéwì wọn tó fẹ́ fúra ó ní bíláàtì wọlé ọ̀rẹ́sẹ̀ wọ́n mẹ́ndẹ́ lẹ́dí iná ha wọ́n bíláàtì iná lọ́wọ́ àmì múnà àkùbọ́lù ó ló ń fọ́ sàlájà òfin fúra o n fi osa osa o n fi bora o n sisi gbogbo awon eni ti won josin fun won ti won po won o n fa won naa bora won bi lile o n ti won fi allahu bora inna allaha min munna akbaru tori pe allahu to fi gbogbo won lo bawo le se wa mo pe allahu to fi gbogbo won lo ti o fi wa je pe allah o nikan naa le si egbon to lo wa so no wala in sa'altahum man khalaqahum la yaquluna Allah to ba bi won le ikita le ni na to se dai won do lohun ike Allah won ma ke se ko won ma ti won won ma ma iwo re eleyi ti enikan ti o to ba soro ko ninu re
ti pe papa kan bi won ti se pe ina ni won pe nkan mi doya to se owa ele ina lo fa ni won fi je osebo eni ta ran iran se si o wa ko mo wa se jesu igba ti won ba fi esin ton ba fi ran iran se akoko nkan ele to pataki ti ran se ma koko mo jojo o na ni pilesi ipilesi ina ni ran se koko mo jojo e sa won e ka re leyin igba ti ese tese ba ti ri ile wa ile mu to ti duro sese ayin igba na la mo wa ma le lori ile mu annabi sallallahu alaihi wasallam koko nkan ti pe pe lo si di re ni pe a'budu allah wahdahu ẹmọ ẹsìn ọlọ́run lọ́nà ìka ìṣesí rẹ̀ kọ yàtọ̀ sí tàwọn ànábì tó ti síwájú gbogbo àwọn ànábì pátápátá gbogbo wọn náà gbà tí wọn bá ń pe àwọn èèyàn wọn máa ń pè wọn lọ sí ìdíkún ọjọ́sùn fún ọlọ́run lọ́nà ìka ni ọ̀rẹ́ ọ̀rẹ́ àbúrò wọn máa lékún mẹ́rin ilé ìyẹnu ọ̀yẹ́ ẹ̀yìn èèyàn ọlọ́run ní ká máa ṣe torí bẹ́ẹ̀ lọ́ba mí ìtọ́tọ́ láti gbòdo lọ́sùn fi yàtọ̀ sí bẹ́ẹ̀ lànàbì náà النبي هود النبي نوح النبي ابراهيم النبي يعقوب النبي يحيى النبي زكريا النبي سليمان النبي داوود موسى عيسى تفضل النبي محمد عليه الصلاه والسلام وكم كتب القران كل رسول اقبل وكنا ولقد بعثنا في كل أمة رسولا أن يعبد الله ويجتنب الطاغوت من أبوك ألومة كفوقا لا تبين أن سفوقا تدور إسأل ما تعفي ما كنت ما كنت لا سيرة قلنا لي ما جسف الله لنك أو قلت ما جسف موسى أجنا سموسى نبي بوم كوكو ستعفي ما كنت ما نبي ekaes ta fi fuka lukule ya tosira wa shubai kilere ko okana ino fala nabu wa muhammad sallallahu alaihi wasallam sallam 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 nahnu ma'ashara al-anbiya abnao adat awa awa nabi allah adagaga bi omoro huni baba wa kana iya wa loso soto niyani kwe kile esiti oluwa fiona bubuwa ayokana ele laye wa ipele ele ti odu ale da wa to fi ran nabi muhammad sallallahu alaihi wa sallam unna ni ana tawhid kasin allah lo nika kama fi kan tasawu ku pelu re ninu jos ipele yi unna ni ipele esi lodo gbogbo ran se to du ale da wa to fi ran se sai unna ni ipele tí gbogbo ọ̀ràn ṣe pátákọ̀rọ̀gbọ́ ló pè pè lọ sí ìdí ẹ̀ o náà sì ní ìpìlẹ̀ tó sì fún gbogbo ẹni tó bá ti wà lórí ẹ̀ a pè ọjẹ́ ẹrúsì fún ọgbọ́n lódodo ẹni tí ọba ti sí lórí ẹ̀ a pò ní tọ̀ǹkọ́ ọ̀ǹtàrà rẹ̀ dáadáa olú ẹlẹ́dàá kọ́ mọ́ sí wa lọ́kàn ní ọjọ́ ọ̀ǹtàrà rẹ̀ dáadáa ìpìlẹ̀ sì ọlọ́pàá téèyàn bá jẹ́ pé nǹkan bí dọ́yàtọ̀ sí ìpìlẹ̀ ẹni bá mójútó tí wọ́n á se wàhálà nídi rẹ̀ tí wàhálà yìí tó dé góńgó lọ́nà tó ṣe pé kò fi ìpìlẹ̀ kò fi pé nǹkan kan á máa ké ipò òkú wàhálà òkú bàṣìkò jẹ́ òkú òfira rẹ̀ ṣẹ̀sí nítorí pé ìpìlẹ̀ eléyìí tó pàtàkì ò mójútó èyí tó jẹ́ nǹkan mí tí kìí ṣe nǹkan tó ní í ṣe pẹ̀lú ìpìlẹ̀ ọ̀nà ló dá nigbati annabi sallallahu alaihi wa sallam to fe ko pe lo si di ilasi ororun korongo nitori pe ki ororun lati ma won eyan kuro ni di sesi ihu wasi eleyi to se pe won ba won baba won lori e ta won na sesi ironun lati mu won ko lori e nitori pe oni kaluku bolu wa ti se da wa wọ́n máa ń gbà pẹ́ nìkan ọ̀dá tó àwọn òbí àmọ́ bàbá òun àwọn ló dáa jù láàrin gbogbo èèyàn màmá òun àwọn ló sunwọ̀n jù láàrin gbogbo èèyàn kẹ́nìkan wá dé wọ́n sọ pé tí mo bá lọ́dọ̀ bàbá mi èyí tí mo gbà lọ́dọ̀ ìyá mi kí n pàtì
ládàra nǹkan tó sọ yẹn a ti rí ka nínú rẹ wọn fẹ kó se fún ọsán lọrọ wípé bàbá mi àti ìyá mi wọn sì nà ọ̀nà nílé ìwà tọ̀ àmọ́ bàbá àti ìyá rẹ oríṣi nà ni wọn wà táwọn á ní nínú wa ni lọ́fẹ́ gbà pé bàbá òun sì nà ta ní nínú wa lọ́fẹ́ gbà pé ìyá òun sì ta ni bàbá rẹ tó ń wò lẹni tó pàtàkì ìyá rẹ tó ń wò lẹni tó pàtàkì wọn wá ní etí bàbá àti ìyá rẹ ṣe àánú ni àti pé bàbá àti ìyá rẹ afọ́jú ni wọn ò rí ràn tàlẹ́ni tí wọ́n gbà tèmi tó dá wàhálà lẹ̀ láyé lánàá lónìí ọ̀pọ̀lọpọ̀ tẹ́ rí tí wọ́n fẹ́ sẹ̀sìn òdodo ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń pè tí wọ́n ń bọ́ rí ẹnì pé tọ́fà ní ike tá a bá ní ká pọ̀ nǹkan tó ń sọ átàtàtà rẹ̀ átàtàrà rẹ̀ pa tá a bá lọ́dọ̀ àwọn bàbá wa tì tá a bá sì pa tì ó túmọ̀ sí pé bàbá wa ò ríran ìyá wa sọ náà lẹ́sẹ̀ ní táwọn kẹfìrí ọmọ sọ pé iná wọ̀jẹ́dínà àbá àná àlẹ́ ọmọ wọ iná àlẹ́ ẹ̀ẹ́dẹ́rì mọ̀kọ̀tẹ̀dọ́ orí bákanlá sí bá àwọn bàbá wa ní táwọn bàbá wa ń ṣe iná làwọn náà máa ṣe kí ló bí káwọn kan ní ìsìn fún sọ́ra wọn di kánrán jápá mẹ́sìn lọ́wọ́ tó ń sọ fún àwọn ọ̀fẹ́ sẹ́sìn ní táwọn bá lọ́dọ̀ bàbá àwọn làwọn sì torí bí àwọn tẹ rí báyìí ọmọ olóró làwọn àwọn ò lè má sọ̀rọ̀ jẹ́ pé légún làwọn nídìílé tiwọn jẹ́ bá sọ fún pé kọ́pọ́ égún tì. wá dé ni wọ́n sọ gan ẹ wá fẹ́ sọ gan kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹ fọ́ mẹ́sìn oníkálukú pẹ̀lú àwọn òṣàfù gbẹgbẹ eléyìí tó jogún bá nídìílé tiwọn ẹ̀rìkì oníkálukú ò ní fẹ́ fi jẹ́ lẹ̀ eléyìí tí àwọn yorùbá ń dà pé ní ìṣẹ̀ṣe ẹ pọ̀ àti ká máa kọ́ bíbọ̀ pẹ̀ oníkálukú ọmọ gbé tiẹ̀ lárugẹ nítorí pé wọn ò fẹ́ wálé jẹ́nà torí tó bá fẹ́ wálé jẹ́nà wọn náà máa pọ́pọ́lọpọ̀ kan iná la bá lọ́dọ̀ àwọn bàbá ńlá wa eléyìí tó ṣe páwò ṣe mọ́ lónìí nígbà tá a ṣe má sá sọ pé àwọn bàbá wa ọ̀gbọ́n ni nígbà tá a ṣe má sá sọ pé ní àmì làwọn bàbá wa ni bàbá wa ti lajú débi ipa rí pé nǹkan yóò pé wa táwa ní máa mú yẹn ṣe kí ló dé tẹ̀yìn ọ̀kọlà bàbá yín kọlà náà ebi ìṣẹ̀ṣe lẹ̀ ń gbé ga ìṣẹ̀ṣe lẹ̀ lọ pàtàkì ó yẹ kẹ́yìn ọkọlà náà ọmọ ṣe lè fẹ̀ kẹ́ yàtọ̀ sí ti bàbá rẹ̀ bọ́jà pélé ni kò gùn fún ọ ọba ti jọ ọlọ́kan kárí side mark rẹ kó ti hàn tó bá sì jẹ́ pé kẹ́kẹ́ olówù náà bá mọ pọ́ndílé tí kún òmùú sí ọ lójú bí àgbà tó bá ti jọ ọlọ́kan káyọ̀ ọmọ sọ pé ṣé ìṣe pẹ́yìn àti táìkà jáì kí ló dé ta pa gbogbo eléyìí sèse bí àṣà ìgbé ńgbà táwọn ọkọlà àwọn bàbá wa ti ń kọlà orí wọn dárú àwí bẹ but àwọn ọkọlà àkọlà nígbà tí bàbá rẹ náà wó lulẹ̀ níwájú òwú tí ń wó lulẹ̀ níwájú èsù tí wò wó lulẹ̀ níwájú rẹ mọ kí lọ sọ ó sọ pé ẹsìn tí mi ṣẹlẹ̀ sí islam bàbá rẹ lọmọ tó ń jẹ yó tó fi dẹ́gbẹ́ sàngó ló sìn kọ́kọ́ bẹ́ẹ̀ àti gba ní táwọn èèyàn bá àwọn bàbá wọn lórí ẹ̀ àti gbà kúrò lọ́wọ́ wọn kì í rọrùn kì í rọgbọ́ nítorí pé wọ́n máa sọ fún ọ wípé níṣẹ́ lọ fẹ́ máa kórìí bàbá wò pé àbọ̀ sọ bẹ́ẹ̀ mi sọ bẹ́ẹ̀ àwọn tó ní làákà ni wọ́n máa sọ pé bọ́ọ̀ sọ bẹ́ẹ̀ ìwà rẹ ti fi hàn bẹ́ẹ̀ lọ́dà tó rí bàbá èèyàn bá pé tí wọ́n máa mú yẹn ṣe ni ó rí bàbá rẹ̀ pé tiẹ̀ sùn wà tó burú kó kúkú burú torí ìdí eléyìí ẹ ti ẹ wo lábẹ́ abúrádẹ́sì islam ọmọ kan bá bàbá rẹ lórí tọrí kọ bàbá rẹ ní sheikhu zawiya bàbá rẹ ní muqaddam bàbá rẹ ti ẹ gbóye títí ó di khalifa wọn lè pa khalifa ti dání wọn lè pe khalifa bọ kádírì jẹláni ó sì lè jẹ ti ṣáfìlì ó lè jẹ ti bàdáwì ó lè jẹ ti nàkṣàbẹ́ndì ìwọ tí bàbá rẹ wá gbárù oyè yẹn ẹnìkan wá pe ọwa ní sunna malona sunna tani sunna nabọ muhammed sallallahu alayhi wa sallam fún gbogbo ẹni tó bá fẹ́ sórí rẹ tí wọ́n fẹ́ fi gbèsè ayé rẹ ráàyè wọ́n á sọ pé ẹ lọ polo rẹ fáwọn mi torí kọlà wa àtẹ̀jẹ̀ àtẹ̀ran wa àti ègún wa ló ń ṣe rẹ torí pé tó bá bàbá rẹ lórí ẹ kò ní fẹ́ filẹ̀ lábẹ́ abúrádẹ́s islam subhanallah ẹnì pé àwọn èèyàn látàrí bàbá wa bàbá wa bàbá wa ìsìn náà pọ̀
oba baba re kike sare baba nla re lagole yin tin kan ba dojuru baba yin won ma ro kirika sare un le leje won wa se na fila raka meji baba yin ti wa fun sile ipe ta won ba ti se be in to doju su awon o ma ni iyanju gogo ponju awon o ma ti idunu oke soro o ma ti petele awon wa saso tele fu gogo awon ati aro madama ipe gogo gba tin kan ba nda yi la lagole bi ero kirika sare baba gba sẹmọ kẹni tí wọn gbà lọdọ àwọn ọmọ àtọmọ ọmọ yóò múra àjàjà kẹni kò tí ẹ má rọmọ bí nínú àwọn ọmọ àbá rọmọdọmọ kó na wàá gbọrọ àsọtẹlẹ òfo kó na bẹrẹ sí ní rọkìríkà sàárè bàbá àgbà kọrọkìríkà rẹ kó tí wọn ṣe náà fílà rákà méjì lẹyìn rẹ láì ṣe kàábà kó wa lóyún lẹyìn ìgbà tó àtọkọ rẹ ríra lẹyìn ìgbà náà kí ni wọn pè sàárè bàbá àgbà wọn pé ebi bùkátà ti gbé a wọn tún máa polówó rẹ fáráta ẹnìkan wájú wá sọ pé gbogbo tẹ̀ ń ṣe ṣírkùn bílá kò sínú ẹ̀sìn wọn sọ pé ìwọ náà gbádùn má tún rí sọ̀rọ̀ lè wà má ìlà wàjẹjẹnà àbá àná àlẹ ọmọlá wọ̀nyí ìlà àlẹ àtàrí mọ́kọ́tẹ́lú. ó tiẹ̀ tó kún tún ra mọ́kí ó díẹ̀ gbogbo nǹkan táwọn bàbá wọn ṣe eléyìí tó já sí ìṣẹ́fọ́ sí allah eléyìí tó já sí ìtakùtà nabi muhammed sallallahu alayhi wa sallam wọn máa wọ́n náà báyọ̀ fún wọn mọ̀ wọ́n náà báyọ̀ fún ẹ báyà táwọn bàbá yẹn rò ní báyà táwọn bàbá yẹn rò ní wọn wulẹ̀ wá wà wí ìwọ là ń bá wí nìsín bàbá rẹ ti lọ tilka ummatun qad khalat laha ma kasabat wa lakum ma kasabtum wa la tusaluna amma kanu ya'malun àwọn àlùmọ̀ tó ti lọ làwọn eléyìí àwọn ni wọn ní tí wọn ṣe níṣẹ tí yín ní tẹyìn náà ṣe ń ṣe á ní bí yín léèrè nípa táwọn sí àwọn olùmọ ni a ní bí ẹyin léèrè ṣùgbọn wọn lè bí àwọn léèrè nípa ń tẹ ṣe tó bá jẹ páwọn ni wọn ti fi ìlànà burúkú lélẹ fún tẹtọ wọn rú ẹrù ẹsẹ wọn àtẹrù ẹsẹ gbogbo ẹni tó bá tẹlé wọn di sí kílẹ̀ ìgbà yìí wa ìpìlẹ̀ ẹ̀sìn eléyìí ọjọ́ ẹ̀sìn islam wà yìí òun náà ni tawhid àti gbogbo tó ní í ṣe pẹ̀lú tawhid al-iman àti gbogbo tó ní ṣe pẹ̀lú al-iman báwo láti ṣe máa báwo láti ṣe mójútó báwo láti ṣe má àwọn ẹ̀rí tó tọ́ka sí wọn báwo láti ṣe fèsì fáwọn ẹni tí ìṣojú bá wà fún nípa àwọn nǹkan wọ̀nyí báwo láti ṣe gbé bí ọ̀dọ̀ ẹni tí ò tí mà ẹni tí wọ́n pè ní usúlù díẹ̀ torí ẹ̀ ló ṣe jẹ́ pé láwọn ilé ẹ̀kọ́ gíga níbi tí wọ́n ti ń pẹ́pẹ́ ẹ̀sìn islam láwọn ilẹ̀ lárúbáwá a máa ń ní agbọn abi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ nípa usúlù díẹ̀ bí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ nípa ìpìlẹ̀ ẹ̀sìn gbogbo tó ní ṣe pẹ̀lú tawhid àti tọ́jà má tawhid gbogbo tó ní ṣe pẹ̀lú al-iman àti gbogbo tọ́jà má al-iman àwọn ọmọ ọmọ kan bẹ́ẹ̀ wọ́n lò ń lọ ga jù nínú ma ń lọ pàtàkì nínú téèyàn máa mójútó nítorí pé tí ọba ti sí ìpìlẹ̀ nídìí ẹ̀sìn tó ń ṣe gbogbo ẹ̀sìn tó ń ṣe ọkàn gbára gbóná lásán kò sí ládá kò sí ládá ẹni tó ń ṣe náfìlà tó tún ṣe sọ láti tọ́jú ara ẹ̀ ẹni tó ń ṣe sùyà mọ̀ ramadan tó tún fi àwọn ọjọ́ kan tó fi ṣe sùyà bí ọjọ́ alhamis ọjọ́ àtìní ọjọ́ kẹtàlá ọjọ́ kẹrìnlá ọjọ́ kẹẹ̀ẹ́dógún ń ṣe aṣọra dáṣọá ó tún ṣe àwọn sùyà eléyìí tó ṣe fún ní ṣe pẹ̀lú ọjọ́ mẹ́fà lẹ́yìn oṣù ramadan ó yan zakat ó tún ṣe sàrà ó ń lọ hajj ó tún lọ hajj lẹ́yìn hajj eléyìí tó jẹ́ náfìlà lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀ ó tún ṣe umra gbogbo nǹkan yìí ló ń mójútó ìlà ànàbùlá tawhid àìdánwò yàtọ̀ sí pé kò ní tawhid a sọ pé òkú gbára gbóná òkú fàṣíkòṣòfò òkú jẹra rẹ yà kò ní ìtumọ̀ torí ẹni kì í ṣe mùsùlùmí ọwọ́ mọ́sálásí kí lọ wá ó lò náà fẹ́ ṣe sọ́láàtì sọ́láàtì rú èwo yàtọ̀ sí irú dírámà eléyìí tó máa ń ṣe ní nàìjíríà wọ́n ti máa rí pé gómìnà kì í ṣe mùsùlùmí o wọ́n tó wá fààyè ilẹ̀ fún ní eid àdúpẹ́ fún allah pé ìṣe bẹ́ẹ̀ ló kù sí ẹ̀jẹ̀ mi dẹ́gbà tí máa ń ṣe bẹ́ẹ̀ níta ẹ̀ṣẹ̀ yẹn kátàkátà ni ààyè ò sí mọ́sálásí fẹ́ tí ì bá ti ṣe mùsùlùmí o ẹ tún wá fààyè sílẹ̀ fún lọ́jọ́ jùmọ̀ ike gómìnà náà ń bọ̀ ọfẹ́ campaign ẹ̀tọ́ fẹ́ campaign wọ́n máa ń ṣe campaign bómi ni o kì í ṣe ní mọ́sálásí akọ̀rọ̀mọ̀kùmọ̀lá àwọn ọba tó ṣe kí àwọn ẹlẹ́bọ̀ làwọn
igi ati pe ni won bo e tun wa faye sile fun olojo rin nigba to wa duro oni ka won olori ka won no duro lotun ko duro losi eyin wa ni ah olori bawo ni safu awon okunrin eyin le ri eyin to se yi ju eleyin lo nitori pe ti pe baba lo sa e gbe wa nu safu awon muso eleyin tun ma si wi pe kosi tabi sugbon ibi ta ba ti moju tesin wa nkan ti esesin la ma se a ma tan ra wa da on se nafila on yo zakat on so suya nigba to se ko ni tawhid o tun ma si ti ra la san lo si on fa si ko so fo on ba si ti je eleyin ni awon kan ninu awon musumi la won gbo ye dada ni won se moju to ko ti se da won moju to ko ti se ye eleyin lo fa in lawon eyan mi ti o moju to bi ti won to ma so pe lagbaja o ti mese le kankan kan ju ki lo mu le kankan kan ninu pe n to luwa ni ka se se n to ni ka fi sile o fi le wo kankan kan nu ele ngba to se pe gbogbo ele wo so sile to so le to fi danu mo lowo o wa le ni kan ti mese le le kankan kan ju kankan kan ba o re de ele agbara moju to at-tawhid agbara moju to al-iman ta ba ti moju ta won wa yi ta ba la se islam an tan ra wa da re kini won pe ni al-iman al-iman qulna li i'tiqadan bil janan wa qawlan bil lisan wa amalan bil jawarih yazidu bil ta'a wa yanqusu bil ma'siyah ni tan pe ni al-iman اعتقاد بالجنة انت نيات سكر ني نوكان وا وقول باللسان تنسى وجاد لوري اها وا وعمل بالجوارح تنسى فريق واسسته ومن لكم بلو تلج الله ومن تنكو بلو ديدس انت نكوني ايمان نو جماعة انت نيات سكر يبي الله عز وجل انك لو oba ta godo ta godo ma sin lododo oba to se pe a godo sin kan mi pelu e oloba to ni wa oloba to ni awon to bi wa olola awon eni to ba awon to bi wa oloba to ni gbogbo nkan o nikan loto lati fo dodo justice agbagbo be a se n gbe jade lori aha wa ta la fe ma beru ta fi ni le soja de yanya yanya bipe Allah o na lo luwa wa eni ta wa justice Allah o na le leda wa ta godo justice fun kan mi yato si to ba gba lokan re bipe oluwa leda wa Allah o ni kan lo ba ta godo ma si ta godo pin kan mi pelu re ta godo sin kan mi yato si eleyi ko iti to afi ko le wi jade lori aha re nitori pe gbogbo enikeni to ba gba be ninu okan re ti o le wi jade lori aha re itumo eleyen ona ni pe imani firauna ina loni imani firauna si pe ki firauna ma wana a je pe imani ti ena ko pe ko ma wana to ba gbagbo lokan re wi jade lori aha re oluwa ni wajahadu biha واستيقنتها انفسهم ظلما وعلوا واتقوا بابو دودو واتقوا اني بابو دودو سي الله كون ني كلا غودو جوسيس لودودو ا غودو دا لورو باكو ما سابا ا غودو ميبو ميسي شوكو كان وون مو بي لودودو ديكو تونو اودودو نو اولوي كا وون ما سي شوبو وان تاكو لودو اي لاتاري ابو سي اتي غيراغا firaun wa nawo imani to ni lokan re oni gbe wa le janda tori pe ko gbegbe se to tele oluwa ni annaru yu'rabuna 'alayha ghudwan wa 'ashiya wa yawma taqumu as-sa'atu adkhilu ala fir'aun ashadd al-'adab wa man yara warana ni afe majuma ati ni gbogbo rowo tó bá dídọ́ pé ní alkiyama allah ọ̀pá aláṣẹ pé firaun àtàwọn èèyàn rẹ ẹ gbé wọn wọnú ìyà tó le koko jù nínú mà nípa tawhid wọn láwọn èèyàn méjì àwọn náà nìyá wọn gbòòrò jù àbáwọn èèyàn mẹta nìyá wọn gbòòrò jù àwọn ẹni àkọ́kọ́
onani awon eni to se pe won ya foto iya won buruju to ba di job endal qiyam ashadu an-nasi adaban yawm al-qiyamati al-musawwir awon eni akeji ninu awon eni ti ya won buruju fir'auna ta awon yan النار يعرضون عليها غدوا وعشيا ويوم تقوم الساعة أدخلوا آل فرعون أشد العذاب في من جانا باجروا في فرعون ودعوا إليه ونيدي الله لا تموانا مقبولوكا ممين لسجا دي لوري أهان تالا هم بيرو أو بيرو ولا تجاو أو بيرو ولا تمم أو بيرو ولا تجادل أو بيرو ولا تصارو awan beru wa lati so imani re jade eleyi to wa ninu okan re ogba gbo tele na ta ba wa so jade lori ama wa ipele keji nu ntin be lokan ogbodo le so jade lori ama iwa je muslimi o wa le so imani re jade lori ama re ta lo nberu ah to ba tin beru wa aje pa le janna wa lo wa nu to ba gba le janna ti allah lo ba wa ogbodo beru eni kankan lati so jade pe muslimi ni o awudan ti won ke ogede elebo ni won ogede olosa ni won ogede oloro ni won ogede elegun ni won ogede awon eni to se pe won wa allah gbadi deni kan kan ma se ma muslimi won mu lota won yan soju o fe ko mo lota o fe ko yan soju o wa nle ara yin le mi na ara yin ba o ara yin ba o si o ma nani mi o dun pe ape mara re ebi o ba so pe ape mara la pe temi dire ese le pe o se le pori bu mara re oni actually frozen food ni monta no ba je won da mi mo pe muslimi ni mi won ni raja lodo re aba o ba pawo nta koko lo sal qiyam actually to ba mo pe muslimi ni mi won ni mama wa school ni school ti mo dale a ni ro ma ko jo ko muru o e ku sukulu te ba ko wo njo tan to wo po lowo yin tabwa e ku gbona run lo en to ka sele ni pe ti aba so pe musumi ba la wa to ba di jo sise won ni ba wa se to ba di jo ba mi jo won ni ba wa kegun a je pe bi ba se won ati bi ba kegun won ko la o ni bi ati wona o gbe o wa le janna iyo no allah le yan ma wa ke se se yan ati ke ona wo la fe gba kan ta fe ri yo no awon yan ko si eyan ni wo kilase to fi yo no se wa iwo gan o ri ko mo yi ni ọmọ yìí bí ọgà ó lè gbẹ tó bá ti jẹ pé ẹ lè máa dúró látàárọ dalẹ máa yọnu sí i ńgbà bá ti yá ó sọ pé kí ẹsẹ dúró lásán ẹ máa fò ẹ máa fò ẹ máa nawọ pé ẹ máa káwọlẹ máa yọnu sí i tó bá ti yọnu lọ ó tún fèrè sísá fún ẹ mú kàn torí àwọn sọ pé rẹvọnẹsì ọgọ ayẹtùn lẹtùnà ẹni tó bá yẹ pé àfojúsùn rẹ ó ní pé yọnu àwọn èèyàn ní wá ẹni tó dájú ni kò lè lé bá torí gbogbo ẹni tó bá lóun gbàgbọ́ jẹma ọgbọdọ lè sọ jáde lórí ahán rẹ ọgbọdọ wàá jẹ pé ọ ń sọ jáde lórí ahán kò sí lọkàn rẹ gbogbo ẹni tí ń wí ìgbàgbọ òdodo jáde lórí ahán tá a wọnú ọkàn rẹ tá a rí ìgbàgbọ òdodo àmì wípé mùnàfíkì ni mùnàfíkì sì pọ jama àwọn bọ ọrọwọ òde nù wọn pọ bàjẹ àwọn ẹni tí wọn máa sọ fáwọn ń bẹ pẹlú yín mùsùlùmí làwọn náà wà láàgé olóògbò ni lọ dára inú ẹgbẹ dánrídánrí lọ wà ọpọ ẹmọ yín ni ọmọ fi hàn yín pé àfà ọgbà lẹyìn yìí ẹlérò lẹyìn ẹ máa ṣàlàyé ẹsìn àwọn ń bẹ pẹlú yín ó rí i pé àwọn bíi máa jó máa ń so àwà lẹyìn rẹ tó sì ju ẹyìn ó rí i pé gbogbo wọn ti gba bòmí lọ àwọn mùnàfíkì ni àwọn alágàbàgèrè àwọn olùdójújẹ sọ ó ṣekú ọṣẹyẹ ajáò irú wọn pọ bàjẹ ẹni tó yẹ pé kí n ti ń sọ jáde lórí ahọ́n rẹ kò sí lọ́kàn rẹ. wáyìlá lọ́kùnlẹ́dì iná amánú kọ́lù amánà wáyìlá kọ́lù ilẹ̀ ṣẹ́yàkú ilé kọ́lù iná mẹ́àkú iná mẹ́àná mùsítàǹsì kù. ìgbà tó bá pàdé àwọn olùgbàgbọ́ òdòdó kúmìnì làwọn kúmìnì ni wọn ní ìgbà tí wọn bá gbẹ̀yìn bẹ pẹ̀lú àwọn ṣẹ̀tọ́nù ẹgbẹ́ wọn wọ́n ní a ń fẹ́ pẹ̀lú yín de pé bí ike tí ṣe máa fẹ́ lẹ́yìn àbúkẹ́ o bí ìkara wọn ti ṣe yàgbẹ́ bẹ́ẹ̀ la wà lẹ́yìn akọ́nfà àwọn mùsùlùmí ṣe yẹ̀yẹ́ ni. ẹ̀yin náà ní sáláì ti máa ríru wọn láwùjọ àwọn ẹni tó wọn máa pera àwọn mùsùlùmí òdodo àwọn tó wọn bá rí i pé àwọn ẹlẹ́bọ ní ń borí ẹ rí i pé wọ́n dà lọ bá àwọn ẹlẹ́bọ ara yín ni wá o gbàdọ́ bá tún rí i pé
bi bori tun ti fa soda awon muslimi won tun sare wa ba awon muslimi ke kankan na la jojo e ma ta awon eleru lo dare be ni awon munafiki ya ni ka tin se salatu ma n to bi se le ma o wa n se salat ibi to ti fori kanle id card ba jabo nigba ti id card jabo a ma n to se o pari salatu o lo kon ti mu id card ase allah fe ku asiri o daran ni won ba ba nu id card bi member ni ninu court awon courtism iru awon to ma n se pe ologbo ni okan lo na je nu wa a ti fi o daran se imam iru awon omo yen munafiki ni wa to ba wa ba o pe ra muslim to ba pada soda awon ologbo ni o lo kan nu ologbo ni ni wa tun je se islam na on so igbagbo jade lori ahan re igbagbo ko si lori okan re an ta munafiq awon munafiki ko to ki igbagbo ko wa lori okan wa ko tun wa lori a ka tun ma wi jade lori ahan wa ama ka mo farasi sesi gẹgẹ bi awon ni jọ so pa awon gbagbo won nbe ninu okan awon pa awon gbagbo awon se wi jade lori ahan awon pa awon gbagbo ama se igbagbo ododo a ba won di pe won se فلا صدق ولا صلى ولكن كذب وتولى ان جو سي صلاه ان جي سي اسلام باو لو سي جي مسلم وانا اوروكو ابراهيم ان ما سي باران جو اوان بي او اوروكو ام بنتو بابا ان قال لي مامو كان بابا مي لي مامو اوروكو ام اوروكو ام مسلمين سيين بين دال الجنه kò gbìyànjú àlùjáde ẹni ò sojú sí islam kò sí wọn bá pẹ gbẹrun aránjọ àwọn ẹbí ọ eléyìí ọsọ di mùsùlùmí tí wọn bá ti sojú sí nínú ẹsẹ islam kò kì í ṣe mùsùlùmí torí ẹ ló ṣe jẹ pé púpọ nínú àwọn ọkùnrin kẹfìrí lẹ gbé sílẹ o ìyàwó rẹ kì í ṣe sọlá o sì ní tó bá ti ń ro kàfún ẹ tó ń ro sẹmú tó ń gbúnyán lẹẹkan láàrin ní tí wọn fẹ kò tó bá lọ tó bá sì lọ yá kọ yá náà ni tó bá ti jẹ pé ń se gbogbo eléyàn olúwa ló máa dájọ fún kò kẹ ẹ abẹ́ẹ̀ gbọ́kọ ọkọ rádaràda ọkọ játijáti ṣé ìyàwó ni wọ́n gbélé o ò ronú pé níjọ́ tí wọ́n fi ìyàwó fún ọ èrò àwọn bàbá rẹ̀ táwọn bá jẹ́ mùsùlùmí gidi ó ní pé ìwà àti ìyàwó rẹ̀ kí olúwa jẹ́ àjọ pàdé lálejàdù àbí kí lẹ́yìn ro ń gbà tẹ́ fọmọ lọ́kọ tẹ́ fẹ́ fọmọ fún ẹni tí òun àtọkọ rẹ̀ ọ̀dọ̀ wọ náà torí ẹ agbọ́dọ̀ mójútẹ́sìn wa ìyàwó rẹ kì í sẹ́sì inú rẹ wá ń dùn òun ò pé kò burú sọfà títí ń bímọ fún ẹ ó sì mú oúnjẹ sí ó máa ń gbálẹ̀ ilé ilé kì í dọ̀tí ẹ̀sìn òsẹ̀sìn kì í ṣe nǹkan tó jà tí ọba sẹ́sì olúwa ló máa fi síná ọ̀kan ẹ́ ó túmọ̀ sí pọ̀ ọ̀gbálùn ọgbọ́n tí àwọn ọ̀sọ̀ wàlẹ̀ tó ń sekú bẹ̀rẹ̀ sọmílì kawáfì ẹ má di àwọn obìnrin tó ń jẹ́ kẹfìrí mu o tó bá ti hàn pé kẹfìrí lọ fẹ́ lómìnir mọ́kànsọ ń táwà ni ọ̀táwà kálíjù ọlọ́lọ́ọ̀lì ìyàwó rẹ kàfírọ̀tù kìí ṣe mùsùlùmá amọ̀síbọ̀sí ọjọ́ mọ́mínà ìrò eléyìí ó túlẹ̀ kọ́ máa lọ ni o wàlẹ́ tó ń sekú bẹ̀rẹ̀ sọmílì kawáfì ẹ má di àwọn ìyàwó tó ń jẹ́ kẹfìrí mu o ọkọ rẹ ọmọ pé kẹfìrí ni wọn náà fẹ́ ni kìí ṣe sọlá ti rárá rárá tó bá tiẹ̀ bá sọ̀rọ̀ sọlá yóò kóró ojú ni ojú rẹ ti pọ́n bí ojú àbákù kí ló dé oníkẹ́ni kan ọmọ bó ń sọ wọ́kọ́ lọ làlùjẹ́nà wọ́kọ́ lọ nínà fimi sílẹ̀ ẹ̀sìn láàrin ní àtọ́lọ́hún ní ọ̀gbádùn kí a lọ fẹ́ yàwó sí ọmọ tí mo yàwó ni atúnisẹ níbi tá a bá kù sí gẹ́gẹ́ bí wọn náà ṣe jẹ́ atúnisẹ fóònù náà níbi tó kù sí ọlọ́wọ́ àwùkọ̀ gbà kóbìnrin mùsùlùmí wọ́n jẹ́ ìyàwó fọkùnrin tí kì í ṣe mùsùlùmí ọkọ̀ wo wá lóru pé oníyàn ọkọ̀ rẹ tí kì í ṣẹ̀sì a sì ti mọ̀ pé tí yẹn bá ti kùnà láti ṣẹ̀sì yọ ṣẹ̀sì torí délé ẹ kí ì sára ha ìgbà tó o bá ti mójú tẹ́sì àì mójú tẹ́sì ti dìkílẹ̀ rẹ pípọ̀ yẹ kọ́ jọ́kọ́ fún ìyàwó rẹ ma ó ti dìkílẹ̀ rẹ pípọ̀ yẹ kọ́ jẹ́ ìyàwó fọkọ̀ rẹ ma islam nílé yìí sàwádà ọkọ wa lọ fẹjọ sun àwọn òbí ìyàwó ìyàwó mi kì í ṣẹ́sì níjọ́ tá a bá rí mú tipátipá ni kò sí àṣùbà kò ní ṣe gbogbo sọ̀láàtì tó kù ẹ dákun ẹ bá ń bá sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ ti ń lọ síbi kẹ́kẹ́rẹ́ pé mo lè pọ̀ láwọn bàbá wa ní ọ̀rọ̀ ẹ̀sìn olè tó bá etí ọ̀gẹ́dẹ́ nù
o to nta ayo adasi o ke kan a lo lele ti ti won le gbadasi tesin o ba ti jama nkan kan esin la sela won wa jama nkan kan ki won ni babara ni le ti bo ba ti je ko ni ko mo ti to se ko ma pawo eleyin si tun ja o da du pa ye ni kan le yin wa e mo nkan kan pa esin ọkan nko ti ki sesi ti yawo lo desun re lodo baba re lodo iya re tawon wa so pe wo o loko o ke se wo loko ti lo ko ba se wu ni o se o o le to ba se wa won awon ma se male awon e male niye that is islam islam ko ni male o islam lo wa fi ran nabi muhammad sallallahu alaihi wa sallam ba ye jan se ni o ba le le npe ni male o te ko ni sesi afi do tinu re ba do o ni sesi afi do tinu re ba baje olon je tete ni wa se salat ni fori kan le fun allah olon je tete o to se salat ma tele gogo salat to se tele na o fi be allah ki nambo wa jale o si jale ta musliminu wa se muslimiwa wani imani yazidu bi ta'a amma li kuti ba tele ti allah ko sani kan wa ni se to le so ko imani to o to ta abubakar as-siddiq radiyallahu anhu النبي صلى الله عليه وسلم oni to ba to gogo imani alomai sori apa kan ninu apa mejeji eleyi ti o sun wa ni to wa gbe imani abubakar sori apa keji imani abubakar yo te won ju imani gogo aloma lo abubakar o sa dedede be afi latari success ologba ko success igba gbona ada e se sola olowo iyo zakat رمضان دي اون جلس اولو او لو حج اولو امرا اولو كان gbogbo esin ti won fi pa lase e se kan be o wa ni imani okan lo wa e ma da mi lam boye mi o ti wa le janna sa ti gbogbo yin rara o ngba ti e se won boye won ni wowo ta wo ni we won e ma to ba pa le janna ni o se si gbagbe e yi tuma si pe afi ka se si jama wọ́n máa bọ́ níwájúwájú níbi ká sẹ́sì mẹ́jẹ ni tí wọ́n máa fà sẹ́yìn torí fífà sẹ́yìn yẹn kìí ṣe nǹkan tàtùmọ́tán rẹ̀ máa dáa annabi sallallahu alaihi wa sallam ó ní wàlá yazaru rijalu yata'akhkharu hatta yu'akhkhirahum allah àwọn èèyàn ò ní yé fà sẹ́yìn wọn ò ní yé fà sẹ́yìn títí tí allah fi sọ wọn dé rẹ̀ imán ni a máa lékún tí wọn bá ń tẹ̀lé tí allah imani amadeku te ba tin se allah imani amadeku te ba tin se allah ha innamal mu'minuna alladhina idha dhukirallahu wajilat qulubuhum wa idha tuliyat alayhim ayatuhu zadatuhum imana wa ala rabbihim yatawakkalu zadatuhum imana imani amadeku jama wa le dogba eni tin tele ti allah tele ti o tele ti wọ́n a lè dọ́gba ẹni tó dúró déédé nídìí ẹ̀sìn àtẹni tó gbé báṣubàṣu ló ń bá ká nídìí ẹ̀sìn ẹni tó tẹ́sẹ̀ kú sẹ́yẹ́ àtẹni tó dúró tẹ̀sìn lódodo wọ́n a lè dọ́gba olùwàlùsọ pé ní ẹ̀sìdájú ìmáàlẹ́ máa bí ìmáàlẹ́ wọ́n lè bá lékún gbàgbódodo pẹ̀lú gbàgbódodo tí wọ́n ti ní tẹ́lẹ̀ ìmáàlẹ́ a sì máa dékun nígbà táwọn ẹ̀mí sọ̀rọ̀ lọ́wọ́ àlùsọ lọ́wọ́ sọ pé tẹ bá rí tí ọ̀dá ẹ fọwọ́ yí padà bẹ́ẹ̀ bá lágbára láti fọwọ́ yí padà ẹ fọkàn kọ́ bẹ́ẹ̀ bá lágbára láti fọkàn kọ́ ẹ fahàn kọ́ bẹ́ẹ̀ bá lágbára láti fahàn kọ́ ẹ fọkàn kọ́ ànábì wa sọ pé wà dáàlì ga ọgbà àfún ìmá eléyà ní imáàlì tọ́lẹ̀tì ìràlù sunnati wọ̀l jamaa báwo ní imáàlì wa rí jama ṣé imáàlì tó tó dáadáa ni àbí imáàlì tí àgàbà gébé bẹ́ẹ̀ sáwọn ẹni tó da labato àwọn ọ̀gbẹ̀jẹ̀ kò ní dùn máa wọn ṣẹ́gun wọn labato ẹjẹ ká wúwú àwọn ẹni tá ń bá sí imáàlì wa báwo ló ti ṣe pé imáàlì bá ti ṣe pápá òun yẹn sí iná ló bí imáàlì tí wa àbí imáàlì tá a tàtàrà ẹ̀kọ́ àtàwọn tá à ń gbọ́ lẹ́nu àwọn olùmọ̀ tá a tàtàrà rẹ̀ ni wọ́n ní imáàlì tí wa torí wọn ò lè dọ́gba imáàlì tó tatara ìmà àtẹ̀kọ́ nípa ẹ̀sìn tá a tatara rẹ̀ ni
ati imani o se pa kan la nse ba se le ba won yan se mejeje ko ni gba imani amale imani amale eri imani ba ele to je oran yan ko se imani ko gbogbo e ba fe je musulmi ododo ipile gobi ko gbogbo e ba fe se se allah ari ke gbagbo yi ati at-tauhid annabi sallallahu alaihi wa sallam lo lo odun mekka la lo ri ni mekka ti fin kwa won yan ti fin ma won ni to ri mo le ba ses bo lo ele da wa ti se fin won ses ni gbogbo odun mekka ta la yi koko nkan ta annabi sallallahu alaihi wa sallam to te pele ma ni ona lo ro ni pa la ilaha illallah ko si oba kan tutọ lati fọlọ ni losi si lododo aya fi allah ko ko nkan ta annabi sallallahu alaihi wasallam to lo adun meta la koko le lori irun ni makka leyin igba ti esin islam to ti wa rese fi wa le mu ni won ba die ni makka to lo apa la se ko se hijra lo si madina gbogbo awon pepe dada bi se ni madina ni makka awon ara madina won gba lagbata won gba lagbata o fi de bi pe ko fe si le kan ti imani o ti wo ni al madina eyin gba na la won o fi wa so kale awon o fi yo ku to ri nas islam to po re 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 yi la ni odun me wa ni allah so so gbe ta ele ba ye wa ambu ka ta lati je pe imani wa atun se daada a je ke abawon ka ba won osubu kọlu imani wa kọma baba aso alawa jẹ imani tari ibani o ni awọn orikun eleyi ti pa gbọdọ mọ titọ ọlọni al-imanu billah wa malaikatihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir wal imanu bil qadari khairihi wa sharrihi àwọn orígun yìí pẹ̀lú gbàgbọ́ wa àwọn náà làwọn nǹkan tá a tún ní ìgbàgbọ́ sí kápá allah gbọ́ kápá àwọn mọ̀láìkà rẹ̀ gbọ́ kápá àwọn tíra rẹ̀ gbọ́ kápá ọjọ́ kẹyìn gbọ́ kápá àwọn ránṣẹ́ allah gbọ́ ká ní ìgbàgbọ́ sí kádà rere àtàbúrò rẹ̀ gbogbo eléyìí àwọn àpilẹ̀ islam àwọn àpilẹ̀ ẹ̀sìn islam eléyìí tá a gbọ́dọ̀ gbàgbọ́ alákọ̀ọ́kọ́ ká gba allah lọ ó ní ìpìlẹ̀ fún gbogbo àwọn àpilẹ̀ márùn-ún tó nítorí tó o bá gba allah gbọ́ tó o gba àwọn mọ̀láìkà gbọ́ kò ní tìtù tó o bá gba allah gbọ́ tó o gba àwọn tíra allah gbọ́ kò ní tìtù ọgbà allah gbọ́ ọgbà àwọn aránsẹ́ rẹ̀ gbọ́ kò ní tìtù ọgbà allah gbọ́ ọgbọ́jọ́ kẹyìn gbọ́ kò ní tìtù ọgbà allah gbọ́ ọgbà kádàrà gbọ́ kò ní tìtù ọkọ̀ sanfàní ó ní ìpìlẹ̀ fún gbogbo ìpìlẹ̀ yòókù a gbọ́dọ̀ gba allah gbọ́ allah ó ní ẹlẹ́dàá wa àtẹ̀jọ́ gbàgbọ́ àtẹ̀jọ́ gbàgbọ́ ó lọ́dà gbogbo wa allah ó lẹ́lẹ́dàá gbogbo nǹkan tó jẹ́ àbẹ̀mọ́ àti tí ì sàbẹ̀mọ́ allah olẹlẹdàá gbogbo tó ní làákàyè àti tí ò ní làákàyè allah òun náà lọba tó ní gbogbo nǹkan olọba tó ní àkóso lórí gbogbo nǹkan olọba tó agbọdọ jọ sísun lónìí kan ìdí abájọ òun náà ní kò lọdá wa a mọ nǹkan míì tó náà dẹdà tó bá yẹ pé nǹkan míì wà tó dẹdà nǹkan míì náà bá máa pàtó mọ́ra kó náà lẹ́tọ̀ sí kí àwọn ẹ̀dá ọmọ tó sùn ṣùgbọ́n gbà tó ṣe pé allah nìkan ló dẹ̀dà a jẹ́ pé allah nìkan ló lẹ́tọ̀ sí kẹ́dọ̀ ọjọ́ sùn yusufu lillahi ma fi samawati wa ma fi lọ́wọ́ gbogbo tí ń bẹ sọ́nà méjèèjì àti ilẹ̀ méjèèjì gbogbo wọn ní sí àfọ̀mọ́ fún allah gbogbo wọn pátákó lódodo ní sí àfọ̀mọ́ fún allah allah yìí nìkan la gbọ́dọ̀ máa kù allah yìí nìkan la gbọ́dọ̀ máa sì allah yìí nìkan la gbọ́dọ̀ máa bẹ̀rù onìkan la gbọ́dọ̀ máa wárí onìkan la gbọ́dọ̀ máa ronú kàn
odo re ni kala godo mu disi o ni kala godo ma rafa o ni kala godo ma se gugu jasi o si ani ka ko si ka ka ti jasi ya ka ke lo so do re ya ka se allah rabbul alamin ba do dawa o ni ka lo dawa eni ko ko ni lu se dawa daba wa pe o ti dawa pe ṣùgbọ́n ìfún ìjọ ọmọ ti fún lára wa onáà ni wọn ò ní kí ẹ lò fún ó fi wá jẹ́ pé sàǹbó tàbí ọya fèsù tàbí òògùn àwọn ni wọn lọ wá kẹ́míkà tí wọ́n lò sí wa lára tí ọmọ fi fún kò rí bẹ́ẹ̀ àbáwọn ò sáyẹn táwọn náà ni wọ́n wá tí wọ́n fi lẹ tí wọ́n nídè tí wá àbáwọn ni wọn wá tún díẹ ilé ikú rẹ tó fi ríra wá táwọn ni ẹni tó ṣe ìdodo tó fi sáyè ìdodo fún ọ táwọn ni ẹni tó fi yí sí ọlẹ́nu kálà kò sí nǹkan mí ìlú ọgbọ wọn lè ń sa alìjáwó máa ń kọlẹ pọ ẹ kò lónìí ńlá wọn tó bá gbọn lé kálọ darí olúwa ni mo búra wọn dá òfin ọgbọ lọ́ba dáa lójú bí ọlọ́wọ́ lọ dáa dáa lójú dáa máa mú nǹkan mí ìmọ̀ lọ́rọ̀ kú nínú ìjọsìn kí ló dé tẹ́fẹ́ fún àwọn kan ṣàfẹ́ ti káwọ́ fún àwọn àwọn kí ló dé tẹ́fẹ́ fún àwọn kan ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fún lẹ́mìẹ́lẹ́ wọ́lẹ́mìẹ́wó lọ́wọ́ kó fò wá ní àhà olúwa ò mímọ bẹ́ẹ̀ ni ẹnì kọ́ mi kò sì lẹ́nì kan tàbí kò sì dédé kọ̀lá láti wọ́n kọ̀lá láti jọ tẹ́lẹ̀ ìbáyé wa ẹsẹ̀ ìpẹ́tọ́ ọba tí náà bá ọlọ́run gbọ́ ọgbọ́dọ̀ ní ìgbàgbọ́ sí fi ń bẹ̀ ọ́ ọgbọ́dọ̀ ní ìgbàgbọ́ sí fi ń bẹ̀ bẹ́ẹ̀ni kan bá ní mo gbọ́ ọlọ́run ṣùgbọ́n kó láti abẹ́ sọ ń gbọ́lọ́wà gbọ́lọ́wà ṣé sì ń bẹ ọ̀gbágbọ́nù òníká sọ̀rọ̀ nípa bíbẹ àbáìsí rẹ àrí gbọdọ̀ wínú ẹran ilé báyìí lẹ́nu ẹ ọ̀gbọdọ̀ sọ bẹ́ẹ̀ olú ẹlẹ́dàá wa mẹ olú ẹlẹ́dàá wa mẹ tó bá sì fẹ́ mọ̀ pé bẹ́ẹ̀ ọ́ tàkàrà àwọn àyà rẹ̀ àtàwọn àmì rẹ̀ ó fi dá mọ̀ pé bẹ́ẹ̀ nínú àwọn àpẹẹrẹ rẹ̀ òun náà ní òru àtọ̀sán oorun àti òṣùpá gbogbo àwọn eléyìí lẹ́nu àwọn àmì àti àpẹẹrẹ tó fi máa dá ọ̀gbọ́n ìwọ kan alára ọ̀kan nínú àmì lọ́jẹ́ ọ̀fẹ́ àfúnṣe fọ́n afẹ́lẹ́ tó bọ́ sẹ́rò sẹ́yìn ò ríran ẹ wo ra yín o ẹ ra mi àti àpẹẹrẹ tẹ́fì máa dá ọ̀gbọ́n ọ̀hún mọ̀ lára yìí kò sí ọ̀gbọ́n ta ló wá rọ̀jò fún wa bẹ́ẹ̀ òjò ló ti ń rọ̀ látàárọ̀ yìí ta ló rọ̀ fún wa kò sì ní kò sí ọ̀gbọ́n àbáwọn kan ní máa sí òjò ní ìlàrọ̀ omi báwọn kan ní ṣíṣe wọn ti sí òjò wọn fẹ́ tú wọn ká síbẹ̀ tọba gbàgbọ́ bẹ ọgbàgbọ́ ọgbàgbọ́ irọ́ lásán ló ń gbé ká tálẹ́ tó lè sí òjò láì jẹ́ pé ká pọ̀ ta rẹ̀ mẹ́lì ẹ̀ wọ́n ní ẹlẹ́pọ̀ ẹ̀ sàánú wa òjò tó sún dẹ́dẹ́dẹ́ ẹ mẹ́jọ ọ̀rọ̀ ọ fẹ́ bòde jẹ mọ́ alọ́ ni ẹ ṣe ní bọ́yá ẹnìkan ti ń bá wọn dún ìyàwó lójò ọ fẹ́ bòde ọ fẹ́ tóde mọ́ wa lórí ẹ dákun ta ló lè ní kọ́ mọ́ rọ̀ ta ló lè ní kọ́ rọ̀ láìsí ta ló lè ní kó sún kọ́ mọ́ rọ̀ wọ́n á ní wọ́n máa ṣe òjò wọ́n tọ́ rẹ̀ ẹ dáa ìwọ́n tó jẹ́ pé òǹgbẹ́ lè máa gbẹ tí ó gbẹ ọ́ nígbà tó mi gbẹ nù kànga yìí kó jò kọ́rọ́ irọ́ lásì tẹ́lẹ̀ báyìí wa allahu aṣiṣẹ́ ọjọ́ látara àwọn sẹ́tí ń ṣe áfìdámù ilẹ̀ yìí lásán tí ò tó mọ dáàmú pé olúwa bẹ ó ń jẹ́ kí ilẹ̀ ọmọ lásìkò tí ń mọ ó ń múlẹ̀ sú lásìkò tí ń sú ó ń jẹ́ kó ràn án máa yọ gbábí títí yọ kò jẹ́ ó súnmọ́ adé kó ṣe súnmọ́ wa lọ torí tó bá súnmọ́ adé kó ṣe súnmọ́ wa lọ á gbé náà nì kò jẹ́ ó jìnà síwájú kó ṣe jìnà lọ torí tó bá jìnà jù bẹ́ẹ̀ lọ gbogbo aládìí kanko ṣé òun náà oorun ò tí ẹ̀ dán oúnjẹ ọ̀gbọ̀n pé wọ́n fẹ́ pa gbogbo yín kó tiẹ̀ wálẹ̀ díẹ̀ ta ló mú dó ọmọ bí wọ́n ṣe bí ọ̀nà ẹbí wọn náà ti bí manis ìjọ tán bí ọtọ wà ń polóró ṣé bàbá rẹ màmá rẹ ṣé wọn mọ kó dèbí tó dé lónìí náà
se baba kan ma pa mo debi to de awon nifa won la won lo wo akese ja ye oma seyan la ni oje ni abi eyan kekere won ba han mo le ma lati kekere won ri ran ni kankan o won le ko logo oma loma yi ologo oma awon rogun ya re oba lo ku bi to gbe gba won ti so ni omo rogo lori ko to dagba olori ibu won lo logo ni sawon oma ti won ma seru fun won taba le yi omo kaga o ti da bi gbo lo ka lo lori won ri ran ni kankan o boya agberun ni omo se ngaraji to pe le abi to pe ni ologo oma o abi ri nkan be agberun ni garaji won se lologo ni won ti pa o to di pa obere sa agberun awon ro pe yan la loje nigba to luwa ngbe oga ten gbe oga gbogbo baba to ri re ba pe ati mama to ri won pe won ma ni alhamdulillah ah alhamdulillah wa allah isba wa soma yi bayi a dupe fun ah mo ba se dupe be ni abi be ko be ni allah lo se dupe gbogbo eleyo to ba je ni ti ma rori o ti omo o tu o dama bi pe allah wa a ń pè ọjọ́ wa bí ọjọ́ wa kí lẹ bèèrè lọ́dọ̀ allah tí ò ti ṣe fún yín ẹni tó mọ̀ pé mò ń bèèrè nǹkan kan kò tí ì ṣe fún mi kọjá lè wà ní wọn làbẹ jáde nù gbogbo ala ní rẹkọọdù ẹ àwọn dá ń tọrọ pọ̀ tí ò ṣe fún wa a ó wàá sọ fún yín pé mélòó lẹ tọrọ nú adúrú tó ṣe fún yín ká pé allah ò ṣe nǹkan 100 fún ó rí i pé o béèrè mẹ́wàá nú ẹ̀ tó fi ṣe 100 fún ok ọba tó ṣe ọ́ lóore láì béèrè ṣé kò lágbára láti dọ ọlọ́run lórí ètò ń béèrè ọ̀kọ́ ọlọ́rọ̀ gbogbo mọ̀dọ̀ ọ̀hún ni ṣèdíbìlọ̀ olúwa ní ẹ máa pè mí tẹ́m̀bá ti ń pè mí wọ́n máa jẹ yín ṣé kò wá lágbára láti jẹ ọmọ ọ lágbára ṣùgbọ́n wọ́n mọ̀ allah ló mọ̀ báyà tó ń béèrè tá a bá ṣe fún ọ yóò ṣe sábà bí àti wọnà rẹ ni olúwo sì fẹ́ kọ wọnà torí ẹ̀yìn ò ṣe ṣe fún ọ ó ṣeé ṣe kọjá pé ńgbà tó ń béèrè ó ti forí ní ìdí fún ọ torí tó ń béèrè ọ̀yẹ́ ọ torí wọ́n mọ̀ allah ló mọ̀ ó sì ṣeé ṣe kọ́ mọ̀ ṣe fún ọ kọ́ mọ̀ forí ní ìdí kọ́ mọ̀ fi ti aburú mi ìdànù fún ọ àmọ́ kọjá pé ọba ọ̀sọ́ ládàá kó o pè mí ọba ọ̀sọ́ ti dọ́ pé ndàkìyà ìwọ wa ló fò ó so fún kankan eléyìí túmọ̀ sí wípé olúwa ẹlẹ́dàá wa òun náà lọ́ba tí máa sọ orí fẹ́rú tí ì ṣe nítorí pé ẹrú lẹ́tọ̀ọ́ sí kí la lẹ́tọ̀ọ́ sínú gbogbo tó ṣe fún wa kò sí ọlọ́run bẹ́ẹ̀ o tó o bá gbàgbọ́ pé bẹ́ẹ̀ ìwọ́gbọ́n ò sí ọlọ́ọ̀ kìí ṣe bí àwọn tí wọ́n ń ṣe ìjọba láyé tí wọ́n ní gbà kan ọ́n bẹ́ lé gbà kan ó ti dálẹ̀ tí wọ́n sọ pé nígbà kan ààrẹ ń ṣe ti ń ṣèjọba kódà wọ́n rọ́ṣẹ́ ẹ lọ sọ́sítítù ni wọ́n rí i pé abẹ́rẹ́ ti lé òní ká wọ́n ti sáré gbé lọ sí tòkè òkun nígbà wo la kanlẹ̀ fún allah tí wọ́n dá wa lò kò sí olúwa ẹlẹ́dàá wa bẹ̀ ọ́ ẹnìkan ni ẹ ìdí táwọn fi sọ pé kò sí ni pé àwọn ẹni tí wọ́n láwọn ń sì wọ́n máa rí bọ́lá torí gádà táwọn ọmọ pé gádà yóò lágbára tó tí wọ́n jà sínú omi tó mi ọmọ gbé wọn lọ tí ó sì máa fi yà ọ́ lọ́ tí máa ń bẹ ní ọyọ̀ ọkọ̀ yọwọ́ bẹ́ẹ̀ làwọn kan ṣe philosophy pé tí máa ń bẹ èèyàn gba tiẹ̀ ìwọ náà ní ń pè o tún lè yọ nígbà tó kó ní ìṣòro àjẹpọ̀ sí ni ẹ̀ ilé máa jó táwọn ẹni tí ń sìn ọmọ pé yà ọ́ lọ́ kí á jáde láàyè tí wọ́n kú rẹ̀ fẹ́ẹ́ bí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́nu tó mẹ́ta yìí àwọn kẹfẹ́rí tí ọgbà gbọ́ àwọn tó rò pé àwọn rẹ́rìí wọ́n ní kí lè máa libyas ìlú àwọn mùsùlùmí
ìlú tí àwọn sàhábà nabi muhammad sallallahu alaihi wasallam tí wọ́n fi se budo ibùgbé tí wọ́n tẹ́ islam kambẹ̀ tó ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ libya nínú àwọn àrọmọdún àwọn sàhábà nabi muhammad sallallahu alaihi wasallam ni wọn. Kí lẹ mọ morocco sí ìlú àwọn mùsùlùmí ni tó ẹgbẹ́ gbogbo morocco bọ́yá lálẹ́ rí ẹ̀dá oró ẹni ẹsẹ̀ mùsùlùmí bẹ́ẹ̀ wọ́n fẹ́ kó se pọ̀pọ̀lọpọ̀ tọ̀ríkọ́ làwọn sí àmọ́ mùsùlùmí ni wọ́n àkàràmà kó mọ̀lá ṣe gbọ́ nípa àwọn ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ ńbẹ̀ kó lọ ẹlẹ́dàá kọ́ bá kápò kọ́ má jà rírú ẹ̀ mọ̀ omi yalé ní libya àwọn èèyàn kú rẹ́gẹ́dẹ́ ilé kú lọ́pọ̀lọpọ̀ tí kí wọ́n sì máa ń kọ́ lè tí wọ́n bẹ̀ wọ́n máa ń kọ́ ìmọ̀ solid so ṣùgbọ́n ta lẹni tó lágbàwájú àdánwò tó lọ́wọ́ bá di àdánwò síyàn morocco allah ní kí lè omi bẹ̀ èèyàn kú lọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn ló kú àwọn kẹfẹ́rí kan á ní ọ̀tá bí ẹlẹ́nkẹ́ allah allah náà ni ó ṣe bẹ́ẹ̀ fún yín sẹ́ẹ̀ni pàtì nígbà tó ṣe káwọn ọ̀gbọ́n ẹ̀yin ọ̀gbọ́n tánàbí muhammad sallallahu alaihi wasallam sọ̀rọ̀ ó ní gbogbo tó bá ṣe mùmíní tó bá ṣe mùsùlùmí láyé lè ní àdáwò tó fi dórí ẹ̀bùn tó bá gùn níṣẹ́ ni allah fẹ́ fi pẹ̀sẹ̀ rẹ́rẹ́ ó sì fẹ́ fi gbé ọ̀gá nípò nínú àdéhìí mi anábì sallallahu alaihi wasallam fi hàn ó ní tolúwa bá nífẹ̀ẹ́ àwọn èèyàn kan yọ kan àdáwò lójú fún ọ tí wọ́n fi déjọ́ pé ìyáma tí ò ní kú ẹsẹ̀ kan tí wọ́n lè ti torí rẹ̀ wọ́n náà abẹ́ allah kọ́ gba àwọn ẹni tí wọ́n kú nínú àwọn àdánwò yìí ní ẹrú olúwa bá wa ṣàforíjì fún wọn kí wọ́n bá wa kẹ́ wọn kọ́ bá wa gẹ̀ wọn kọ́ bá wa síjọ́ àánú rẹ̀ wò wọn kó sì wọ́n lọ́mọ àlùjẹ́nu àwọn tó ń fara pa tí ò kú olúwa bá wa fún wọn lálàáfíà àwọn obìnrin tó ń da láìlọ́kọ olúwa bá wa dúró tì wọn àwọn ọmọ tí wọ́n dánmọ́ orúkàn olúwa bá wa dúró tì wọn wọ́n sẹ́rù bá wọn yá wọn bẹ̀rẹ̀ àlùmí olúwa má jẹ́ ká rí wẹ́ẹ̀ kó sì ń tọ́sẹ̀lẹ̀ tọ́sẹ̀yìn ọ̀gbà kò bá da kò bá má da kúlù mẹ́rin àǹdílà sọ fún wa pé àti dáadáa àtàyídá ọ̀dọ̀ allah ló ti máa wá fẹ́mẹ́lẹ́ ha ọ̀làyọ̀ kọ́ omi láyọ̀ ìtàdó ní ẹ̀sùn ọ̀gbọ́n àkàdé dá kí ló sọ àwọn èèyàn yìí tọrọ iye wọn ọ̀dọ̀ olúwa ní gbogbo ẹ̀ ti máa wá kò sì sí tó ń ṣe tí ọ̀dà ọ̀dọ̀ tiwa ló ti dá lọ́kàn ò ti dá àmọ́ lọ́dọ̀ allah gbogbo tó bá ṣe dáadáa náà ni ọgbọ́dọ̀ gbàgbọ́ pé allah ò bẹ sàgbà pé ń bẹ àbá àgbà tó àdúrà tó ń ṣe tọ́mọ sọ̀sọ́kúsọ tó rò pọ̀ ń ṣàdúrà wòlúwa tọ́m̀bá ń bẹ dámi ló mọ́ bá sì sì já mà ọ̀gbádùn torí oní tí bá ń bẹ kọ́dọ̀ ló tí ò bá sí kó jẹ́ ẹ̀mọ̀ sẹ́ńtì ò sí náà ló jẹ́ ẹ̀mọ̀ nítorí yẹn méjì náà ló bí gbogbo tó ń wí ẹ ìwọ gbọdọ gbà pé allah ń bẹ èèyàn lọpọlọpọ ń fi allah pè àwọn rò wípé bíi ti èèyàn ni bí wọn bẹ kó fojú hàn kìí máa ṣe bíi ti allah ṣé gbogbo tí ń bẹ náà ló fojú hàn wá náà kìí ṣe gbogbo tí ń bẹ ló fojú hàn wá lára wa ṣé gbogbo tí ń bẹ lára wa ládámù ọ̀rọ̀ tá à ń sọ yìí bó lọ́wọ́ lára wa ọlọ mọ́kà lọ́dún yìí ń bó lọ́rọ́ wa bó lọ́rọ́ tó wà náà rẹ̀ pọ̀ tó ọ̀rọ̀ mélòó ló rìsáàbù ọdún mélòó ni ọ̀tọ̀ bí wọ́n ti bá sọ pé crude oil reserve ọ̀rọ̀ mélòó ni wọ́n náà rìsáàbù sínú ẹ̀ ndí òní ọ̀tọ̀ àwọn ètò kí àwọn ètò ọlẹ̀ nínú ọ̀rọ̀ ọ̀nù rẹ̀ báwọn ni percentage wọn ṣe ìrọ̀lá sí bóòlù àṣẹ ń gbé kájí òwú wọn fún wa allahu akbar a sì ráwọ́ ọ̀rọ̀ rí dúdú ni funfun ni kò sẹ́ńtọ́ mọ́ torí ẹ àwọn olódò burúkú tá a dá nǹkan kan mọ́ a mọ̀ wá pé no mo ṣe rìsáàtì gan rìsáàtì rọ̀wọ̀ ń dérò sí báwa rìsáàtì níbo lọ̀rọ̀ wà kùn rẹ̀ kọ́ gba ají ọdún yìí ẹ̀mí ń bẹ lára wa bí ó sì náà là ṣe ń sọ̀rọ̀ náà là ṣe ń gbọ́rọ̀ náà là ṣe ń dá sí tí wọ́n ní ká dá sí níbo lẹ́mí wà
sori wa le mi wa ni aworun se aya ni abeyin ikun ni abitan Allahu akbar to ku ba ku lo wo ran wo abo ti wo bi to ku wa ko wo ki lo diku lara re kan ti so ko ti ku oju nbe nbe imu nbe nbe eyin nbe nbe eje wa nbe ege olobi kan orun re wa nbe gbogbo e nbe bo se wa anabi si fi ye wa nu hadith to gorege oni be mi ba ti ku lara eyin ju tele ni tori e te lara ni to ku e re eju re ti woke tora ti mu'min ati kafir ati munafiki to ba ti ku oke na ni emi wa ma lo won kan ni silekun fun won ni silekun sama fun kafir won ni silekun sama fun munafiki muslimi mu'min ni kan won silekun na la fin ke tatatan won ko je muslimi mu'min ba ma lo je pe won na ti di munafiki to won ni silekun sama fe mi re emi o daran ile ni gbe akramakum allah mbo le mi wa eyi scientist mbo le mi wa mbo lo wa ẹlò telescope ẹ fi hàn wá bolẹ̀ níwá gbogbo scan ti a máa ń yà láyé tí wọ́n ti yà títí wọ́n ti mọbi tẹ́mi wá sí káàní kọ́ sí káàfù tá mọbi tẹ́mi wá ọlọ́ọ̀hún àìsẹ̀ ọ̀jẹ́ nìka lọ́mọ àwa tá a dára wa mọ̀ tá a mọbi tí ń bẹ lára wa gbogbo wa tá a náà láàfin tá a bá ti rí ọwọ́ adégbogbo sí ni ìwọ ló sí lóbi jẹ́ pé a ṣí èrè ilọ sọ pé allah kò sí a ṣe èrè lọ sọ pé allah kò sí ẹni tó dá ọ kò sí bó ni wọn ti wá wà ẹni tó dá wa ilọ sọ pé kò sí bó ni wọn ti wà wọn náà ti yẹ kọ parun tí ìparun bá máa ṣe allah gbogbo ẹdarí ọ parun lẹsẹkẹsẹ ni ọgbọdọ gbàgbọ lẹmí rẹ pé allah wà àdúrà tó ń ṣe kò tí gbà wọn náà pé májẹmú ni àwọn májẹmú tó wá ní kò pé sí o pé ẹbọ dára burúkú ni ọ gbogbo àwọn ráńpẹ ráńpẹ tó ń ṣe fún ọwọn kan jẹ ọ ni ọ wọn rò kó ló wá fẹràn rẹ ọ ìbìlísí yà ni ọ̀nà tó ń tẹ̀lé ọ̀nà ìbìlísí àmọ́ nítorí pọ́gà rẹ ṣèkán onáàbẹ ọlọ́ wọn gbádùá rẹ ni wọ́n ṣe ń gba tiẹ̀ náà díẹ̀díẹ̀ tẹ̀lé wa àjọ sórí ihu àmọ́ tí wọ́n bá gbàdúrà rẹ lọ́nà tí ọjà sí rere fún ọ ọgbọ́dọ̀ pa gbogbo rádaràdà tì ọgbọ́dọ̀ pa gbogbo pálapàla tì balẹ̀ ní ibú lé wọlé òmìnira bí làálùlọ́gbọ̀n yẹn ṣubú olúwa ni wàyídà sáàlẹ̀ kàìlá lè ání fẹ́ẹ́nì kọ́lì tí àwọn ẹrú mi bá fi ọ́ léèrè nípa mi ẹ fi yé wọn pé dájúdájú mo súnmọ́ wọn o ojú ibo dàwọ tẹ dẹ́ẹ̀rì ìdàdàá tẹni tí ń bẹ̀ mí bá fi lè bẹ̀ mí tó pè mí máa dà lò nígbà tó bá fi lè lò ṣùgbọ́n má jẹ̀mú fálẹ́ ṣẹ̀jì ibo ní kí wọ́n dé mi náà lò wọ́n ní ó mìíràn bí wọ́n sì gbà mí gbọ́ làálẹ̀ òkè ọ̀ṣọ́rọ́ wọ́n lè bá a máa lò wọ́n ọ̀dá ọlọ́ ọ̀lọ́ wọn fẹ́ kọ́ dán ọlọ́ ọ̀gbá kọ́ wọn fẹ́ kó ṣe tọ́fẹ́ fún tẹ́mọ̀ pé àbòsí tó tẹ́lẹ̀ ní kò sí tẹ́lẹ̀ bá yọ wa a jẹ́ pé a gbọ́dọ̀ gbà pé olúwa wa ń bẹ̀ ọ́ nínú tá a ní lẹ́mìí wa tá a sì máa sọ jáde lórí ahọ́n wa tá a sì máa fi hùwà tí wọ́n bá mọ̀ pé olúwa ń bẹ máa bẹ̀rù rẹ̀ àbí ní bẹ̀rù rẹ̀ máa bẹ̀rù rẹ̀ wọ́n gbà pé olúwa yìí kò sí kankan tí mo ṣe tó pamọ́ sí ẹ̀rù rẹ̀ gbọ́dọ̀ máa bà mí mọ́mọ́ polúwa yìí yóò bí mi léèrè pa gbogbo tí mo ṣe mí ní ṣe nǹkan tí ọ̀fẹ́ mọ́mọ́ pé ọwọ́ yóò sàn mí lẹ́sàn lórí gbogbo tí mo ṣe gbogbo dáadáa máa jọ pọ̀ nínú wa mi àti ṣe mi àtẹ̀sí mi torí pé mi fẹ́ ṣòfò mi fẹ́ ṣàṣẹ̀dá torí ẹ̀ tábà wá ní ọlọ́hùn bẹ́ tá a sì gbà pé wọn náà gbà pé ọlọ́run bẹ kí á nìtumọ̀ ọ̀rọ̀ rẹ tó máa ń sọ pé sọmọ pé ọlọ́run ló sì kẹta wá mi kí nìtumọ̀ rẹ ṣé ìtumọ̀ rẹ ní pé ọlọ́run bẹ nu gbọ̀ngàn yìí pẹ̀lú wa àbí kí lọ gbàlérò pẹ̀lú ẹ tó bá yẹ pé tó gbàlérò ní pé ọlọ́ pẹ̀lú pàápàá rẹ ọmọ pẹ̀lú wa níbí
ọm bẹ pẹlú wa níbí o ti se kẹfẹrí sí Allah ọ gbàgbọ pé ọwọ pẹlú pàápàá rẹ ń bẹ lókè gbogbo sánmà méjèèje àmọ pẹlú ìmọ rẹ ọm bẹ pẹlú wa níbi kíbi tá a bá wà torí ìmọ rẹ rọkiri ká gbogbo nǹkan ìmọ rẹ ó fi rọkiri ká gbogbo nǹkan a ní jẹ méjì níbi kan àfikún sí kẹta wa a ní jẹ mẹta àfikún sí kẹrin wa a ní jẹ mẹrin àfikún sí karùn wa wàhúwa máàkùn ẹyin náà máàkùn tó ọm bẹ pẹlú yẹn níbi kíbi tẹ bá wà pẹlú máa rẹ kìí ṣe pẹlú pàápàá rẹ tọ ọrọ tí yorùbá tún máa ń sọ kò sí bí ẹlẹ́dà rẹ̀ ń bẹ bí kí la gbà lérò pẹ̀lú ẹlẹ́dà ń bẹ o tí mùsùlùmí bá fi lè sọ̀rọ̀ ẹ̀ ọgbọ́dọ̀ jẹ́ pé tọ́ gbà lérò ni pé ọ̀lọ́ ó ń bẹ bí pẹ̀lú ìmọ̀ rẹ̀ ọ̀lọ́ lẹ́lẹ́dà wa tọ́ dá wa ó túmọ̀ sí pé má pẹ́ kan ọmọ làkejì rẹ lẹ́yìn láì dá ó lè má gbọ́ ṣùgbọ́n ọ̀lọ́ tọ́ dá wa gbọ́ ńgbọ́ oníkálukú lọ́lẹ́lẹ́dà rẹ̀ kí ni túmọ̀ rẹ̀ ṣé ẹlẹ́dàá pọ̀ ni tó bá gbé tó gbà lérò ni pé oníkálukú wa iná ni ọwọ́ òun jẹ́ ẹlẹ́dàá rẹ̀ sọmọ àsọ́bà àmọ́ oníkálukú lọ́lẹ́lẹ́dàá rẹ̀ tó bá gbé tó gbà lérò pẹ̀lú rẹ̀ pé ẹlẹ́dàá tẹ̀mí ó yàtọ̀ sí ẹlẹ́dàá tiẹ̀ ẹlẹ́dàá tiẹ̀ ó yàtọ̀ sí ẹlẹ́dàá tiẹ̀ ẹlẹ́yà kó fúrò ni o toríko ti pẹlẹ dà pọ nù olùwà sọ pé ọlọ́hu kọ́lé kókó lè ṣe ọlọ́hu lẹlẹ dà gbogbo kan kákíyèsí gbogbo ẹ tó bá ní mo gbà pé ọlọ́hu rẹ ọ gbọdọ̀ gbàgbọ́ gbogbo iṣẹ́ tó olùwà ń ṣe iṣẹ́ tó olùwà ń ṣe ó fi tì sọ́dọ̀ rẹ lónìí kan ẹ gbọdọ̀ bá wórogún nínú iṣẹ́ tí ń ṣe talẹni tí ọmọ ń dẹ́dà allah talẹni tó máa ń bu ẹ̀dá ní ìsẹ̀mí ṣe allah talẹni tó máa ń gba ìsẹ̀mí yìí allah ńlọba tí pani ńlọba tí yẹni ńlọba tí rọni lọ́rọ̀ ńlọba tí gbéniga ńlọba tí rẹ nílẹ̀ a gbọ́dọ̀ gbàgbọ́ nínú gbogbo eléyìí ńjọ́tọ̀ bá ti wá mú kankan nínú nǹkan tí olúwa ẹlẹ́dàá wá ń ṣe tọlọ gbé fẹlómi tó yàtọ sí ọlọ ò ti sẹbọ sí ọlọ ọ gbọdọ pé ẹnìkan onígbéniga téèyàn fi dẹni gíga yàtọ sí ọlọ ẹnìkan ló lè rẹ nílẹ tí ọlọ ọba fẹ ká lọlẹ ò ti sẹbọ sí ọlọ ọ gbọdọ kíyèsí wípé ní tó bá jẹ ti ọlọ ọ gbọdọ gbé lọ bẹlò yàtọ sí ọlọ ta ló máa ń bu ni lọ́mọ bí ọlọ nǹkan mí ìtọ́yàtọ̀ sí nǹkan tí wọ́n lè fún yàn lọ́mọ wọ́n lè fún yàn lọ́mọ tọ́ ẹ wá wọ́n máa lọ sọ́dọ̀ yọ́ọ̀fù ẹ wọ́n máa lọ sọ́dọ̀ àwọn babaláwo ẹ wọ́n máa lọ sọ́dọ̀ àwọn sàbò ẹ wọ́n máa lọ sí ọ̀dọ̀ àwọn ẹni tó kó gùn láwọn sí wọ́n wá ṣe ẹbọ wọ́n ṣe tutù wọ́n ní ẹbọ fún ètùtù gbà ọmọdé wa fi wọ́n ní ẹ̀ma sọ ní ìsàngbòmù ẹrú ògún ọ̀sùnmù ìwá tẹmọkẹ ti sẹbọ sí ọlọ torí ta ní máa fún yàn ní ọmọ ọlọ ilẹ̀ wá délé ọlọ́sùn ilẹ̀ wá délé aláwo ilẹ̀ wá délé àfáà lórí pẹpẹ bímá ẹ gbọdọ sọra o ẹ gbọdọ fi tolu wa máa ń ṣe yóò fi tì sọdọ èyí ẹ gbàgbọ pé nìkan ló rẹ kí yín yóò jẹ dá yàtọ sí ọlọ ẹ ti sẹbọ sí ọlọ torí sẹ ọlọ ẹ lọ pé fẹ lòun tẹjú ọlọ ọba fẹ kọ ká sẹnìkan tó ẹrú tó lè mú ọ wá lẹ kò sí ẹni tó lu amúwálẹ tí gbogbo ayé bá fẹ́ kọ́ gáńgọ́ kò lè dá láéláé lè jẹba
gbogbo ẹjọ bá gbà tó ní gbàgbọ́ sí ọlọ gbogbo ìjọsìn rẹ gbọgbọdọ gbé lọ bẹnu mi yàtọ sí ọlọ gbogbo ìjọsìn ọgbọdọ gbé lọ bẹnu mi yàtọ sí ọlọ ọgbọdọ pé nkankan yàtọ sí ọlọ ọgbọdọ sí nkankan yàtọ sí ọlọ ọgbọdọ wárí fún nkankan yàtọ sí ọlọ ọgbọdọ bẹrù nkankan yàtọ sí ọlọ ọgbọdọ ju ẹran lórúkọ nkankan yàtọ sí ọlọ gbogbo tí a bá ti pè ní ìjọsìn. Tọba ti lè se nǹkan míì fún nǹkan míì tó yàtọ̀ sí ọwọ́ ní ìjọsìn ó ti ṣẹ́gbọ́ sí ọwọ́. Gbogbo ẹ tó bá ní mo gba ọwọ́ òkú ọ̀ràn yẹn ni lórí àwọn orúkọ ọwọ́ àtàwọn àrùn ní ọwọ́ kọ́ máa fi wọ́n rinlẹ̀ fún ọwọ́ kọ́ máa fi wọ́n ti sọ́dọ̀ ọwọ́. Ọ̀rọ̀ ẹ̀yà lélẹ́yẹ̀ o lè sọ pé ọgbà ọlọ́ òwúwa kọ́ mọ amúkọ rẹ̀ kọ́ mọ fi pẹ́ lómi kó múrò ìròyìn ẹlòmíì àmì kọ́ ọgbà ọlọ́ òwúwa nù tálọ́lá ìdámà tálọ́lá ọrùn kí ló ní tó à ń pè yàn ní alayé lọ́rùn wọn lánàá mi lọ alayé lọ́rùn ń sọkúsọ. Pẹ̀lú ẹnu rẹ rún gbogbo ẹ gbọdọ̀ fúnyà pé ẹyin sùn kò gbé sí gbé yín bẹ́ẹ̀ ni ti rí o ti sẹ́bọ̀ sí ọ̀wà torí ọlọ́ ni kì í sùn ọlọ́ ni kì í tóbi tábàlẹ́ nìkan kì í sùn kì í tóbi àmì kórì rẹ ti fẹ́ dàrú o ọyẹ kó ti dèrò àrò ọlọ́ ni kì í sùn ọlọ́ ni kì í tóbi. Ó ń sàn ń tòbí kì í ṣe mú tí ọba ti papọ̀ jù gbẹ́gbẹ́ ọmọ jẹ ọmọ tògbé ọmọ dáná ọmọ tògbé tí wọ́n fi kọ́ ọmọ náà eléyìí lámà bọ̀ gbá ọmọ bíi táà ti sùn yàtọ̀ sí táà ti sùn lè jẹba agbọ́dọ̀ gba ọlọ́ àgbọ́ jẹba agbọ́dọ̀ gba ọlọ́ tàbásì gbàgbọ́ sọyẹ káfí gbà kan bínú sí àwọn kan tó ń ṣe ọ̀dá nítorí tí a fi ń lò mí ọ̀dá àtìgbà ọmọ tí ń pè ọ fáìlì mi wà lọ́dọ̀ rẹ fáìlì ọba pọ̀ jù bẹ́ẹ̀ lọ sí ọ̀yẹ́pọ̀ sàánù ó rò pé bí èèyàn ni ọwọ́ ó rò pé bí èèyàn ni ọwọ́ ilé báyìí wa a tún gba àwọn mẹ̀láìkà bọ̀ a gba àwọn mẹ̀láìkà bọ̀ àwọn mẹ̀láìkà àwọn ẹ̀dá tó lu ajá látara àmọ́lẹ̀ ni wọn wọn kì í jẹ wọn kì í mu wọn kì í ṣe ọlọ lórí ìjọba fi pa wọn láti ìjọba ní kí wọn ṣe ni wọn máa ṣe wọn mọlẹka pọ ọlọ nìkan ló máa yọ ká wọn ìmọ ayé àlẹ mo dùnú wọn dọrùn pẹkẹ ilẹ ọhún ẹnìkan máa yọ òǹkà wọn mọ fún olúwa rẹ àti bó wọn ṣe nípa lágbára tó onìkan lọdà àwọn mọlẹka rẹ àwọn mọlẹka yìí anabi sallallahu alayhi wa sallam o ni sama o n gbin o rọ kẹkẹ kó fẹ wo dànù o sì tọ́ sí kó gbin kó rọ kẹkẹ bẹ́ẹ̀ torí kò síbi tá a lè kí ọmọ ká mẹ́rin wọnú sama àfikọ́jọ́ pé mọ̀láìkà lọ́wọ́ abẹ ní ìdúró ní rúkú àbí foríkàlẹ̀ tó ń sàfọ̀mọ́ fún ọlọ́ àwọn mọ̀láìkà àwọn ẹ̀dá ọlọ́ọ̀hún tó ṣe é pé wọn kì í ṣe ọlọ́ mọ̀láìkà kì í sùn mọ̀láìkà kì í gbàgbé olú ẹlẹ́dàá wa ọ̀dà wọn látara àmàlẹ̀ àwọn mọ̀láìkà yìí báyìí ta ni wọ́n pọ̀ fún ṣe pọ̀ a gbọ́dọ̀ gbà wọ́n gbọ́ kágbà kí ẹ̀dá ọlọ́ọ̀hún ni wọ́n àwọn mọ̀láìkà máa ń tóbi wọ́n máa ń ní agbára àdìlẹ́mọ̀ọ́hù ṣẹ̀dí ìdọ̀lọ́pọ̀ wa olúwa ń ròyìn mọ̀láìkà jìbìrì bẹ́ẹ̀ni ta ni kọ́lọ́pọ̀ lálùkùrán bí mọ̀láìkà ti ṣe wá lágbára tó gbópa bẹ́ẹ̀ làwọn mìíràn wọn tóbi anabi sallallahu alayhi wa sallam ni mo rí mọ̀láìkà jìbìrì nígbà àkọ́kọ́ lórí bí ọlọ́run ti ṣe dá gangan nígbà tí mo rí pẹ̀lú àwòrán rẹ̀ ó kún gbogbo ọ̀kan èèyàn ríran rọ̀ ọ̀kan ma èèyàn ríran rí sámà ma ọwọ́ á ní iye ọgọ́rùn-ún mẹ́fà bẹ́ẹ̀ ni mọ̀láìkà jìbìrì là rí anabi tó rí lẹ́ẹ̀kejì ẹ̀yìn dẹ̀sẹ̀ dọ́rọ̀tẹ̀lì mọ̀ntà
lẹyìn ìgbà tá nàbí tayọ sánmà ẹlẹkẹjẹ nígbà tó lu anìkó gbá nàbí kò sánmà kí la fẹ́ fàyọ bí màlẹ́ka sí tóbi bí wọ́n ti ṣe ní agbára wọn lẹ́tọ̀ sí ká sì wọn wọn lẹ́tọ̀ sí ká pè wọn ká tó wá kó àwọn èèyàn róńdó róńdó tí wọ́n ń pè àwọn òòsà kúgbékúgbé àwọn bíntín bíntín tó ń lọ tẹ̀bàtì lọ́rùn màlẹ́ka kò sí tóbi tó dọ́wọ́ káwọn ló ń pè ó ti ṣẹbọ sí ọ̀wà ọ̀wọ́ ń ṣàìsàn lórí yájúbìrì ìlú yá mi kárí ìlú yájúbìrì ìlú yá mi kárí yájúbìrì ìlú yá mi àǹtọ̀mú ṣìrìk ó ti dọ̀sẹ́mọ́ kí ọlọ́run dá púpọ̀ sáàmù wa bí màlẹ́ka ṣe lágbára bí wọ́n ṣe tóbi tó ọ̀gbọ́dọ̀ pé wọn ọ̀gbọ́dọ̀ sí ọkàn gbà wọn gbọ́ pé ẹ̀dá tó lu adá ni wọn kì í ṣe ọlọ́run lórí àṣẹ tó bá fi pa wọn ní tó bá wọ́n pọ̀ iṣẹ́ tó lu wá sí fún wọn ṣe ọ̀sọ̀tọ̀ọ̀tọ̀ àwọn mọ̀lẹ́kà kan bẹ tó sì kí wọ́n dá pọ̀ wọn fún wa ọyẹ ká mọ̀ wọn ká sì fún aṣẹ́ tí wọ́n ṣe fún wọn bí mọ̀lẹ́kà jibril olólùwà fi sọ iṣẹ́ tí máa fi ránṣẹ́ sáwọn ànábì rẹ̀ ó ní ránṣẹ́ màláíkà sáwọn èèyàn ìránṣẹ́ màláíkà sáwọn màláíkà ìbẹ̀rẹ̀ nínú àwọn màláíkà ó náà ní ìsọ̀rọ̀fìl ó náà ní màláíkà tó ṣe pé wọ́n fi sọ ìhò tí ó fi atẹ́kùn sí ìhò tí gbogbo abẹ̀mí tó kù láyé lọ́jọ́ náà tí wọ́n kù lọ gbọ́nradàdà tí ó tún tún atẹ́kùn bí fẹ́ síbẹ̀ pẹ̀lú àṣẹ ọwọ́ tí gbogbo wọn dájí tí ó jẹ ọjọ́ ọgbẹ́ ìjà ìyá màlẹ́kà yìí láti dọ́gbẹ́lúwa ti dá iná ní ìhò yìí ti wà lẹ́nu rẹ̀ àṣẹ nírètí kọ́ fi atẹ́kùn sí torí pé àwọn màlẹ́kà wọn kì í ṣe ọwọ́ tọ́ba jẹ́ bí èèyàn ni yóò ti fi atẹ́kùn sí wọ láti wo kí ni ọ̀sẹ̀lẹ̀ gánà ni tọ́ bẹ́ẹ̀ ni nínú àwọn màláíkà òun náà ni mikael etolúwa fi sọ òjò rírọ̀ àti irúgbìn tí ń jáde nínú àwọn màláíkà ni malakul maut màláíkà kú èyí tó ṣe pé mi pẹ̀lú rẹ̀ á padà rí ṣáájú kó tó di pa púpọ̀ láyé ọjọ́ tó ọba kù wá rí màlẹ́kà kù báwo ló ṣe rí ọjọ́ yẹn ìmánìyàn ni tí ò ti gbà kọ́kọ́ tó di jọ́ yẹn kò ní ṣe láǹfààní bí wọ́n bá ń sọ̀rọ̀ nípa kú tó ń sọ̀rọ̀ nípa gbéńdà kìyàmà tó ń yín mú tó ń fetí pàlàbá rẹ̀ ìwọ kọ́ lójú oróyìn nítorí lórí kó tó di pa òkú lọ́jọ́ kú rẹ̀ ìdínú tó fi jẹ́ pé àbùkátà láti gbọ́ information tẹ́lẹ̀nu rẹ̀ mọ́ o ti lọ náà tẹ́lẹ̀ bá yé wa a jẹ́ pé nínú àwọn màláíkà ọ̀nà ni rẹ́gbọ̀wá òun lọ lórí àwọn ẹ̀ṣọ́ lẹ́nu àlùjáǹnà nínú àwọn màláíkà ni máàlìkù òun lọ lórí àwọn ẹ̀ṣọ́ lẹ́nu náà jahannam wọ́n náà jáwé yá máàlìkù lè yẹ kó bí a ní iná ọkọ̀ ọ̀lẹ́ àwọn ọmọ náà wọ́n mọ̀ pé wà máàlìkù láti fi olúwa rẹ̀ kókókó pa wá rún máàlìkù ọmọ wa dá wọn lọ́gbẹ́ ìnàpọ̀ màkìtì inú nánà lẹ́ẹ̀mà wà lẹ́ẹ̀mà pé láyọ̀ wọ́n tó fi há wọ́n lè àyà yà àwọn màláíkà wọ́n bẹ̀ ní ọmọ ń kárù àti nàkìyà àwọn méjèèjì tó bí wá nílé nínú sàárì wa nínú àwọn màláíkà náà làwọn ẹni tó ṣe pé wọn àdápọ̀ wọn fún wa àmọ́ wọn dápọ̀ ọ̀gá wọn fún wa àwọn màláíkà tí wọn máa fẹ lẹ́nu náà jahannà torí náà àwọn màláíkà wọ̀nyí dandan ni ká gba àwọn gbọ́ tó fi dórí màláíkà kú a gbọ́dọ̀ gba àwọn gbọ́ ká sì jẹ́ni tó ṣe pé a sọ àìdá nípa wọn a sì fẹ́ràn wọn lórí pé wọ́n ń tẹ̀ láṣẹ ọ̀wọ́ eléyìí tó bá fi pa wọ́n kì í ṣe wípé wọ́n máa tako àṣẹ ọ̀wọ́ àbí wọ́n máa ti ka ara wọn wà kankan ṣe fúnra wọn láì jẹ́ pé tó lu wá fi pa wọ́n láṣẹ agbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀ náà màláíkà tó yẹ ká mà wọ́n ni màláíkà tó lu wá fi sọ àpò bí àwọn obìnrin
ti atoba ti le wonu apobi obini ninu aditi ti imam al-bukhari atawon mi gbe jade malaika ti benu apobi oke iwo oluwa mi mo ri ata so tatara re seda ni abo ni seda gbara ni ti allah ba ni ma ba tatara re seda malaika yo ma so ato yen titi ton fi bi omo to lo wa ni won ni tatara re deda malaika oni wule ipo nso obini o todani na malaika na ni awon malaika ton so apada awon eto lo aran wa ba nabi muhammad sallallahu alaihi wasallam kila n fe ka se fawon ara makka ilu aba pata oni makka to ba fe ka doju gbogbo apata makka ka daju re di mo ka lo ko kuda ana mi ni rara e ma dade won tori pe o mi ko je pe awon mo kan jade ni barabara di won tawon sin allah adu agba yato si wo awon ara ilu lo si o ara ilu to si si o ko je ya meta lo o wa ni ilu oruru rara ko rara ru olu o je gbogbo ogun na ma olo ah ah o ti buruju ikanyo to ba je bi wa re se ri ina ni allah o ma se ni ilu o ti pa ọbẹni kẹjà fọgún gbogbo lé mú ìka àwọn mẹlẹka yìí dáadáa láàmà sọrọ wọn àgbọdọ mẹni kanu wọn lọdà wọn ó ní actually ó ń bínú mẹlẹka jìbìrì kí ló ṣe fọ olùmọkànnà àdúwọlì lè jìbìrì ìlà fẹyìn náà wọn lè zẹlẹ wọn àdá kọlùmí kẹfì ẹdín nílà wọn sọtì kọlùmí máa bẹyì nà yàdẹ yìí wọn bú dẹni wọn bú sọrọ nínú mìíní mọkànnà àdúwọlì lè وملائكته ورسله وجبريل وميكائيل فان الله عدو للكافرين gbogbo ẹgbẹ́ bá mú mọ̀lẹ́kà kan lọ́jà ó ti mú gbogbo wọn lọ́jà ó ti ṣe kẹfẹ́rí sí gbogbo wọn àjẹkíkọ́ lọ́ọ́ máa ike allah ọ̀tá ni fún gbogbo kẹfẹ́rí òní mánìmá àìbínú mọ̀lẹ́kà àìsọ̀rọ̀ mọ̀lẹ́kà láìdá torí pé mọ̀lẹ́kà kì í ṣe allah wọ́n ní ọkọ̀ máa ń sèpè fún ṣètò ànìkà tí a kàn nípa sọ pé àwọn òbí láàyè nínú ṣíṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ yìí ọ̀nà wọn dà tó fi máa bẹnu àtẹ́lù mọ̀láìkà ilé ìjẹ́ bó ti ṣe jẹ́ńbẹ̀ àwọn mọ̀láìkà gbọ́dọ̀ gbà wọ́n gbọ́ wọ́n ní ẹ̀fún wa nọ́mbà mélòó ni mọ̀láìkà àmọ́ wọ́n máa yẹ alẹ́mọ̀tunú dárọ̀ bíkà àti láǹfààní kẹta fẹ́ mú bẹ́ ìdínú tí allah fi sọ nọ́mbà wọn fún tọ́ àwọn mọ̀lẹ́kà yìí ń bọ́ wọn máa ń pé sọ́mà ni mọ̀lẹ́kà ń gbé wọ́n máa wálẹ̀ láti wá jíṣẹ́ allah ṣùgbọ́n sọ́mà ni lè wọ́n tí wọ́n ń gbé yàtà àkọ́bù náà fi kún mọ̀lẹ́kà tó ń bẹ lẹ́yìn wọn mọ̀lẹ́kà tó ń bẹ nà ọ́ wọ́n máa ń lọ wọ́n máa ń bọ̀ lórí àwọn mọ̀lẹ́kà lóru àti lọ́sì lásùbáàní àwọn mọ̀lẹ́kà kan ti sọ̀kalẹ̀ àwọn kan ti dùnkè lọ ní asùn mọ̀lẹ́kà kan wọ́n sọ̀kalẹ̀ àwọn kan kúnkè lọ àwọn kan dé àwọn kan lọ olúwa máa bèèrè báwo lẹ ṣe báwọn ẹrú mi àti ẹ̀yìn ahùnmọ́ ọ̀hún mi sọ lóhùn báwo lẹ ṣe fi wọ́n lẹ̀ wọ́n báwo lẹ ṣe báwọn abáwọn lẹni tí ń ṣe sọdá báwo lẹ ṣe fún wálẹ àfi wálẹ lẹni tí ń ṣe sọdá torí jẹlẹ yìí àwọn mọlẹkà agbọdọ gbà wọn gbọ àwọn mọlẹkà yìí olúwa dá wọn látara àmọlẹ wọn ní agbára láti yí àwòrán ara wọn bẹẹ bá ṣe fẹ gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé mọ̀lẹ́kà jibril alayhi salam fún ọdún mẹ́tàlélógún tó fi máa ń wádùn ànábì sọlọ́lá àdìsẹ́lẹ̀ ẹ̀mí ti péré lànàbì rí lórí súra bí allah ti ṣe dá àmọ́ gbogbo owó àti ọba wa ó máa ń wá láwòrán dẹ́kíyá alkẹ́lẹ́ àwòrán ọ̀kan nínú àwọn sàhábà dẹ́kíyá alkẹ́lẹ́ ilé ìbáyé wa a gbọdọ gba mọlẹka gbọ ọgbọdọ sin mọlẹka ọgbọdọ pe mọlẹka ọgbọdọ bẹrù mọlẹka ọgbọdọ jẹ mọlẹka lọ wáyé fún wọn kó tó bèèrè a tún gbọdọ gba àwọn àtìrà ọmọ àbúgbọ àmọ àtìrà rẹ abdulrà eléyìí tó fanabi musa alìjẹ eléyìí tó fanabi isa àmọ sọfẹ fún ibrahim eléyìí tó fanabi ibrahim
ama nipa so fun Musa e to fa nabi Musa asi mani pa alquran ele to fa gawa asi wa duwa annabi Muhammad sallallahu alaihi wa alihi wasallam tele baye wa awon ti ra won yi bayi a gba won po ike ikile won ikile won atodo Allah ni won ti wa ikile won won ko gbe lo si di ka jo fun Allah lo mi kan kama bi nkan so ru pelu le ni o ju asi soba o e ti pe lo do awon eyan won ti yi pada won ti towo bo won ti so di atowoda o da bi olu ka da bi eyi olu aso kale mo ya to sal qur'an القران السكو ديبي كغبي اولوا تي سي سوكال ان نحن نزلنا الذكر وان له لحافظ اولا سوكال اولا سو اولا سوكال اولا سو تل القران دا تسا و تيراي او تيرايو كيا اولوا لي مستحفظ من كتاب الله افو وسن ndolu afun oso osuma ko je pe iwo gan lo yi pada osuma ko je pe iwo pa to ba mu tuto wa pa mo olowo wo yi pada wa pa n kada rada gebe si ni pa won ti ra yen abi wo le gbo ko lu wa so kale ni lede yoruba iwo wo lo so kale lede english french dutch ko si gbogbo owo ti o ba so kale yo so kale lede awon anabi to fe fun wa ma arsalna min rasulin illa bi lisani qawmihi yubayyin lahum àwọn ẹ̀rọ sẹ́ka àdúgbọ́jẹ́ pé yọ máa sọ bí èdè àwọn èèyàn rẹ̀ lórí kó lè láǹfààní àti ṣàlàyé fún wọn tó bá yé wa bá wọn àjẹ́ ike àwọn àwọn ètò ẹ̀rí tó ń kó káwọn kéésù gangan la gbàgbọ́ àwọn àwọn ìpìlẹ̀ àtọ̀wúrájà alìǹjìlá ẹ̀zẹ̀bó sọ́hófò musa sọ́hófò ibrahim àwọn wọ̀nyí la gbàgbọ́ àwọn ìdá àmàbí tí ìpìlẹ̀ wọn ògidì wọn tọ́wọ́ àmọ́ a máa gbàgbọ́ eléyìí ní táwọn agbáwọ̀ eléyìí báyé a gbọ́dọ̀ bá wọn tíra ọlọ́run pẹ̀lú alukur'an tẹ̀rẹ́ àwọn tíra tó síwájú a gbàgbọ́ pé ọlọ́run sọ tíra tó kálẹ̀ rí àtọ̀wúrátà ní jẹ ọkàn alìǹjìlá ní jẹ ọkàn azabúrò ní jẹ ọkàn sọ́hófò musa ní ọkàn sọ́hófò ibrahim àmọ́ bí kọ́ wá lọ gbé jáde kọ́ máa fi sẹ́rí kọ́ ọ̀tà kó ìṣòlù tì í kí ló fẹ́ máa fi bíbélì sẹ́rí sí kí ló fẹ́ máa fi tọ̀wúrátà sẹ́rí sí níbi tá alukur'ani wà alukur'ani ló nígbà títí di tó gbé dàgbìyà ibẹ̀ la nabi sallallahu alayhi wa sallam ló ti sọ pé máa lọ́wọ́dá na musa ibn imran hayyan máa wà sí àhó ilẹ̀ tìbà tí musa ibn imran tó bá fi lè wà láyé láàyè kò ní ráyé gbé àfikún náà tẹ̀lé tẹ̀. tẹ́lẹ̀ báyé wa ajá ibi àwọn tíra yìí wọ́n bù káàtà ká gba àwọn gbọ́ ló dédé àmàlùkùránì ó dédé àti ẹ̀fọ́ sí wẹ́wẹ́ ọgbàgbọ́ olúwa ló sọ kalẹ̀ gbogbo ọ̀rọ̀ tó bá sọ ní àlùkùránì ọgbàgbọ́ pé wọ́n ni wọ́n bá wí wọ́n bá máa sọ̀rọ̀ fìràúnà wọ́n máa sọ̀rọ̀ ọ̀rúnà wọ́n máa sọ̀rọ̀ hámánà ọgbọ́dọ̀ gbàgbọ́ pé wọ́n bá wí eléyìí ní máa dégé yan sáǹfààní tó kún kẹ́kẹ́ lára àlùkùránì. tẹ́lẹ̀ báyé wa àwọn tíra yìí pàápàá alukur'an òun la fẹ́ máa rí lọ́wọ́ rẹ̀ òun la gbọ́dọ̀ máa tẹ̀lé àsẹnu rẹ̀ wọ́n bá wí gbogbo mọ́sẹ̀ tó wà nù rẹ̀ wọ́n bá wí ọgbọ́dọ̀ tẹ̀lé nítorí tó bá ti kùnà láti tẹ̀lé alukur'an nítorí dájú ní pé tí kìí ṣolú wa lọ́sọ̀ kalẹ̀ lọ́ọ́ máa tẹ̀lé. eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ wọ́n rúṣó lè bí a tún pa àwọn aránṣẹ́ ọlọ́run gbọ́ àwọn aránṣẹ́ pọ̀ àwọn anábì kọjá ní ti rẹ́rẹ́ anábì pọ̀ ju ìránṣẹ́ lọ èèyàn wá lè jẹ́ ránṣẹ́ ọwọ́ àti kó ti kọ́kọ́ já nàbì rẹ́nà láti sọ pé kúlù rọ́ṣúlè nàbì wà lẹ́yìn sọ kúlù nàbì yẹ rọ́ṣúlà gbogbo ránṣẹ́ ànábì kì í ṣe gbogbo ànábì ní ìránṣẹ́
aje pe jije iranse ofe ogboro o ta yo pe ofe da nabi awon oba awon mejeji bo awon iranse Allah atawon annabi re ka gba awon gbo ba ma ko lu ele da wa lora won ijo se se ko won se onna ni nkan ti won se ko si annabi kan ko si iranse kan to ta ko Allah ni gba ti Allah fi pala se boya loju aye re abi lai ku re ko si dawa ko sa so tele ko ma ti ku o e ma si Allah la e mi ka ma si abi loju aye mi o e mi na ni ka ma si e ma da won lo dari ko si tan do re o sa annabi kan to ni ko se o wa dupe fun Allah o dupe fun annabi to lu aranse o da ki ko ro nu daada play awon aranse Allah se nkan kan wa wa ta le se ta wa no fi di ranse Allah bi ka gbara gona iyo si exercise oni gbara gona buruku iyo fi da nabi jo fi di rasul ko si o ka bi ajara re lasan o ba lo khalwa lo du e dogun o le da nabi خلوا عن ذلك فرارا طريق الأسر إيسي سنة قصي صوبة سي دوفي دا نبي أنا بي تي أسيطان أسي قطع نبي أسيطان بابا قبارا كونو كبارا كونو كونو فوري على الأسر أو لدى نبي باكنا آتني باقوسي يوم الآخر أجاب كاين ọjọ́ àkọ́kọ́ la ń lò yí jẹ́ máa ọjọ́ àkọ́kọ́ la ń lò gbogbo ọjọ́ ayé yìí ọjọ́ àkọ́kọ́ ni ọjọ́ àkọ́kọ́ wa kùn jùra wọn lọ ó kúrú síra wọn ẹlòmí ọjọ́ àkọ́kọ́ rẹ̀ kò ní tán bọ̀rọ̀bọ̀rọ̀ ó lè lọ́gọ́rùn-ún ọdún láyé ó lọ́gọ́fọ̀ ọdún láyé ó lógóje ọjọ́ àkọ́kọ́ ẹlòmí yóò máa ní wọn bá sókè ìgbà tí wọ́n wò ike lágbájá ọjọ́ wo ńlá bíi tó ti akú yìí abi 1970 abi ní 1970 ó sì ti fò sálẹ̀ okú ní 1995 70 sí 95 ajẹ́kọ̀ọ́ lọ́dún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ẹ̀mí yòókù ogún kòkù olúwa ló ní kọ́pẹ́ kọjá olóní kọ́pẹ́ ọmọ ṣe ẹni tó ṣe wípé ọjọ́ ayé rẹ kò ní gùn tó bí jata kẹgbẹ́ rẹ ti ṣe kò tó olúwa ló ní gbogbo eléyìí ẹlòmíì lọ́gbọ̀n ọdún ẹlòmíì lọ́gbọ̀n ọdún ẹlòmíì lọ́gbọ̀n ẹlòmíì lọ́gbọ̀n ẹlòmíì lọ́gbọ̀n ọlé ẹlòmíì ọgọ́rùn-ún tí ó dé ẹlòmíì ọgọ́ta ẹlòmíì àádọ́ta ẹlòmíì ogójì ọjọ́ àkọ́kọ́ ọjọ́ kẹyìn ọjọ́ kẹtàlélẹ́yà ọjọ́ ẹ̀sán gbogbo tó ṣe láyé olùwà sàn lẹ́sàn lórí rẹ̀ ìdáadáa ni wọ́n gbẹ̀sán dáadáa báyìí dáa ni wọ́n gbẹ̀sán ìdá àwọn ẹni tó jẹ́ pé ó ṣe fún ọba ọpá ó ṣe fún wọn ọba àwọn ògbò wọn lẹ́sẹ̀ gbogbo ẹ̀ lolúwa ọ̀dà tó bá dídọ́ gbẹ̀dà kò yá mọ́ adìẹ tọ́dọ̀ lóògùn tó fọ́ lẹ́yìn gbogbo ẹ̀ lolúwa ọ̀bẹ̀rẹ̀ tó bá dídọ́ gbẹ̀dà kò yá mọ́ àwọn èèyàn tó ṣe kọ́ jẹ́wọ́ wọn ò tí ì san gbogbo ẹ̀ lolúwa ọ̀bẹ̀rẹ̀ tó bá dídọ́ gbẹ̀dà kò yá mọ́ àwọn èèyàn tó ṣe pé wọ́n wá gbogbo àná láti gbẹ̀tọ́ wọn lọ́wọ́ rẹ láyé àlékún ìyá wọn tó fi ń jẹ wọ́n gbẹ̀sán wọn lọ́dọ̀ rẹ tó bá dídọ́ gbẹ̀dà kò yá ìdùnnú ńlá àwọn olùgbàgbọ́ òdodo ni pé jọ̀ gbẹ̀dà kò yá mà bẹ́ẹ̀ torí tí ọba sí jọ̀ gbẹ̀dà kò yá mà àwọn tó fi àjẹ wọ́n jìyà pé ọjọ́ gbẹ̀dẹ̀ kò síbi tó fẹ́ sá lọ torí ẹ̀yà gbogbo èèyàn tó jàǹbá gbogbo èèyàn tó sàbòsíṣí gbogbo èèyàn tó ṣe kó mú tiẹ̀ mọ́ tiẹ̀ àfikọ́ lọ tọrọ àforíjì fún wọn lẹ́rù wọn lẹ́rù wọn padà tọrọ àforíjì dá ẹrù wọn padà tọrọ àforíjì kó tó di pé kó o dì tí kú bá dé kò sí àwáwò kò sì sí àhesọ kẹtọ lè sọ torí pé tí wọn bá ti kú alkiyama tiẹ̀ ti bẹ̀rẹ̀ kó tó di yọ pé alkiyama ńlá ọ wá sọ pé èmi ò tẹ gbàjọ gbẹdẹ bọ ó sì rẹ ó sẹni pẹlú àforí ara rẹ torí pé bọgbàgbọ ìmọ pé oníkò ní í dé ìmọ ìnáwó mi àrùn náà wúbà ìyá
ونراه قريبا اي لا هو قدنا ولو عليك السماء هذا بني هذا لاني بوكو سكا سكا يو افيك لو تو باك تو كو بوكو اون ني وا بروكو بالا بالا رادا رادا يي افيك لو تو باك تو دي كو اكو يبين دال قيامه بيو اني كان كو سيبين دال قيامه جاري ايو ني بارو ilu mi la won lo ma tan re la se na lo fi mura si wa baje lo fi tese lo ti meje abi ko tu ba ko le ba ro na mo atu mina bil qadari khairihi wa sharri eno ko le islam ona ni ka gba qadara ko dada ataburu olu ati papo le gogo kan ba mi gogo kon se bo ni o se ri ti o si ni ye ti o ni ni pada ada wa wa ta je ni to se pa gba kadara gbo o ti o si o ati ti o se ko le le kadara kon se ka je ki igbagbo wa ko han lara mu mara afarada atemara ta ma se lori igba tin ta fe ba sele si wa tori ko pa dandan tin ton fi o ma sele si ojo juma se ta won yan fe ni won na se si won gogo gba ni tori e wa se su wa fo wa lori nkan ti ma sele si o wa gba wa ma fun Allah kadara dandan ni ka gba ko ẹni tí o bá ti pa kádàrá gbọ́ wàhálà rẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o kì í ṣe pé wàhálà rẹ ti tán torí pé tí o bá ti pa kádàrá gbọ́ ọ máa ronú wípé ẹnìkan ní sí ọ ọ máa wò pé àwọn kan ní òjò dá fún ọ bó bá ti kù dẹ̀dẹ̀ pọ̀ mọ́wọ́ báyìí kò ní jọ rọ́wọ́ mú àwọn olórí ibú afi ajẹmọ́fì ayó àwọn nífọ̀ọ́ sẹ́yìn táwa ní bàbá ńlá kúnà tó lè nípa ọmọdébi tó lu akọkọ ni tani bàbá ńlá kú tó lè gbé ọdún ibi tó lu aṣọ fún òdìdí agbọdọ gba kádàrà gbọdà mọ nínú aburú ńlá tó sì ṣe yorùbá ó ní pé wọn gba kádàrà gbọ ẹjọ ń ta gàpò ẹnìkan wá wà tó ṣe pé tọjà bá ti dé fún báyìí táwọn èèyàn bá ti kó tiẹ̀ tán pẹ̀lú tírélà pẹ̀lú bọ́sì ẹnìkan ò ní yá wájú tí lẹwà ni ó ti ṣe tiyín mọ́sẹ́ tó bá ti ṣe tiyín mọ́sẹ́ kò yẹ kẹ́ ta kankan lẹ́yìn tó bá ta tiẹ̀ tán bẹ́ẹ̀ ni àgbẹ̀ ẹ káwọn èèyàn tó dúró dé kódìgbà tó bá tó tún lọ́jà mi làwọn ò tó rà ẹ̀yin wá ló ti ṣe tiyín mọ́sẹ́ ń bọ̀ lẹ́yìn gbára sí tó fi rí tiyín ṣe mọ́sẹ́ ẹ̀sùn ìbẹ́yìn ló fi ẹ̀yin ṣe sàdúrà kẹfẹ́ ọlọ́ ni ò bá lẹ́wọ̀ nítorí pé wọn ò gba kádàrá gbọ́ làwọn ológun ṣe tà láàrin wọn tẹ̀rẹ̀ntì ọ̀gbá kádàrá gbọ́ nílọ́lé babaláwo ẹni ọ̀gbá kádàrá gbọ́ nílọ́lé aláàfáà ẹni ọ̀gbá kádàrá gbọ́ ní bá wọn lórí òkè tí wọn náà wá dán mọ́ sẹ̀lẹ̀ gbàtọ̀ ọ̀gbá kádàrá gbọ́ wọlọ́ ọmọ mi ló ń lò wọlọ́ ọmọ bàbá awòràwọ̀ tí ń bẹ́ ń kọ́ náà bí jẹ́ wà nígbàtọ̀ ọ̀gbá kádàrá gbọ́ náà ló ṣe jẹ́ pé téèyàn bá ṣe ọ́ lóore ó ti kọ́kọ́ lọ fowó pamọ́ síbi kan náà wọ́n pọ́n ọlọ́dúnrẹ́ táùsàn ó wá lọ gbé pamọ́ bí kan pé tí ọba dé rú kò tí ẹ̀ má lọ́jọ́ wà nábọ̀ ọ̀ gba kádàrá gbọ́ tẹ́bí ń pọ́ tó fi rún tètè ọ̀dà oúnjẹ wálé tí àwọn oorun jẹjẹ tọ́mọ oorun jẹjẹ arìnrìnjẹ aláìgbádùn ọ̀gbá kádàrá gbọ́ gbogbo oore tó lu aba ṣe fún yọmọ wò wípé tọ́ tọ́ àmọ́ bí tẹ́bí gbà wá ọ̀gbọ́n òun ló sọrí fún ọ ọjọ́ ọ̀tà kí sì tuntun lọ́jà máa ń tà náà ẹni tí wọ́n ń tajà ọjọ́ táǹgbà kan kò ní táǹgbà kan àdánwò tó lu aṣe fún wa ayé làwọn ẹ wàá pè ẹni tí ń tà kò ní ṣe yí oná tí wọ́n á pétọ̀ ìyá lágbájá àbẹ́yìn náà sì máa ta lú ọjà wa àbí ẹ̀gbọ́n bẹ́ẹ̀ àbẹ́yìn náà máa ta lú ọjà wa omi ẹ̀ ò ń ṣe yín ọgbà mí ń ṣe ẹnìkan ní wọn àwo tangara tá fi ń ja ló ń tà ẹnìkejì òun ń ta wọ́n ti pè wọ́n ń ta igi plastic sọ́jọ́ra ọjọ́ra ń papá alera bọ́ǹbì alera bọ́ǹbì náà àbẹ́nitọ́ wájà tí ń lọ ra àwo oúnjẹ ọmọ pàwọ̀ mọ́ lọ rà ẹni tí ń lọ ra wọ́n ti pè ayọ́ tí ń lọ ra plastic
ike omo pe ike lo lora oja tawon tan gan ni wan ta awon eyan ya odo ni ke awon fo leran ni ngba ti yo nke ti wan ta woti woti tin ta woti woti ito wan gba o wa fe koja ona shop awon ni ke ni o si gba koja awon ke si ri won lokan ba se n salada ro pe to e ku kale o iya mari e ku kale allah o de ku gugu won ta assalamu alaikum yọ ma won won ni pe kinkin tun da o tin se mi tele ma tun lo da salama o se kan won ni ta o gba kadara bo wahala ti wa ju to atekun ni o toro ra gbe ido ti wa si wa ju shop yin o te ba de la ro e wa ri pe gbogbo shop awon eyan yo ku ma ti yin nikan ido ti wa aye aye ba o atekun ni se won tun ma pe atekun na ni aye nobody won fe nta ni mama gba le si wa ni shop mi atekun ni atekun lo pe idoti wa be oga atekun ru owo leleyi yo ba so pe atekun to fe tin gbe ketepe obi ki e fo ya sora si e gbogbo awon to gbe won atekun lagbara ngba ni atekun a ma gbe odidi orun lele to lo shop mi so agbe awon aragole sisanga o gbe wa siwaju shop re oniru abami atekun olele atekun lase yoba tuma sare kale ologun awon so pe siwaju shop na lewa oni be e ma ti si o mo npe kini kan bo oba ko mi kade won ko won si shop gba ko oba kadara gbo oba kadara gbo ai gba kadara gbo ina ni ma fi soro wọn ọpọlọpọ ọkùnrin láti fẹ ìyàwó ẹlẹẹkejì torí wọn máa wọ pé ilé olóró gún wọn máa ṣàṣírà wọn wọn gba kádàrà gbọ àwọn òṣùwà competitive nísìnyí báyìí nígbà tó tí ìyàwó bá ti pé méjì tí ń bí máa fọkọ sẹun pé competition bẹrẹ so bóòlù wọn ṣe ń tọjú ọmọ rẹ bóòlù eléyìí ṣe ń tọjú ọmọ rẹ yọ hàn àbí òní hàn yọ hàn tó bá gbé wọn nìkan ni ọkẹlẹ fọmálẹ ọmọ fọnù fún láàrin ọsẹ kan eléyìí kún mọmọ ṣá ọwọ lẹkùn wọtẹ ìlàbìlà yọ fọnù fún láàrọ tó tún fọnù fún lálẹ eyín ọmọ funfun ó funfun nẹnẹ ni eyín ọmọ tiẹ ó dúdú sọmọ kí tí ọkọ bá sọrọ pé mọ ni wọn ṣe mójú tọmọ báyìí ó rí ọmọ yìí ni àwọn ọfẹ léyìí yóò bá lẹbùn tó bá tún di pé ọmọ ìyàwó ní páàsì dáadáa ọmọ ìyáálé ní rúpọ ẹgbẹ àwọn àbíọba ẹmẹta kẹ o ẹmẹta kí ni èsojú lásán èsì èsojú lásán ọmọ tí ó màwé ṣé bá kọ ni àtìkẹ èsojú lásán ẹmẹta kẹ kí tarọ ọmọ bá dákẹ o wọn bá máa sáré ológun ológun tẹlẹ náà tí wọn sọ pé kankan ṣẹlẹ ọ dàbí ọlọpàá ni àti lọọyà ó ní bẹ ọlọpàá pé kọrùn ọmọ ṣẹlẹ kọrùn ṣẹlẹ wọn lọ gbẹjọ wá lé ológun ológun a sọ pé kò sí nǹkan kan ṣé ìwọ nìkan lọ wà lọdọ ọkọ rẹ abẹ pé méjì ó ti gún ọmọ sẹ ẹnu rẹ náà ni ó ti gbọ wọn ọgbà kádàrà gbọ yóò bá ọgbà kádàrà gbọ ẹrí tí yóò bá ọmọ ta kerosene yóò wá kọ sára táǹkì epo pé ọlọrun ọsẹ bi ènìyàn ní ẹbẹ yẹni kí aláwọ kádàrà pé bàálù ní kí máa tà àwọn èèyàn ló ṣe àwọn ló ṣe mí tí mo fi ta kerosene o ẹ ọlọ́wọ́ ṣe mí èèyàn nìkà yóò bá wọn gba kádàrà pọ̀ nígbà tí kádàrà pọ̀ kọ́ bá wọn lé so ẹni tí o bá sọ pé ọlọ́wọ́ ọ̀jẹ́ nìkan kọ́ mẹ́sẹ̀ ní láàrí ènìyàn ní ọ̀jẹ́ wọn gba kádàrà pọ̀ rárá torí ẹ tẹyìn máa sọ pé kádàrà ní kádàrà jókòó bẹ ìtọ́ tẹ ẹkú jókòó bẹ kádàrà kádàrà ìwọ tó sì gba kádàrà gbọngàn ó rí pé inú kádàrà náà ló ti yí inú kádàrà ló ti yí bó o fò bọ́ jẹyẹ kó o ní tayọ tó lù wá pọ̀ fọ̀ níṣẹ́ abẹ́wọ̀ kọ̀ǹgáràjì alábẹ́kúta bó ṣe wàá ń débẹ̀ tà débẹ̀ ọba ní sẹ́ń lọ ni aláà lọ ni ẹ̀mí lọ́wọ́ méjì ayé yẹn kan ló pọ̀ abẹ́ lápò ara yẹn ó lè là á lè sùn ok bàbá kan ló wọ́n sọ̀kalẹ̀ kẹ́ wọlé tí wọ́n ló ẹ sá máa lọ tí lẹ́ máa lọ
awon ba lo won lo pope oko to tun bere si kero leyin ti won na o na tun tete kun ewo ile en lo ke to de ewe koro nbe le ba ba pe oko alakoko accident gbogbo en to wa nbe ku lo ba ni sori nkan be mo ti ri ran sopo iro lase iran kini were ori kaka sori kan to ri ran boya ko ri ofo laye oye kinu orun laye oye ko si ota laye oye ko tori to ti ku ba ko oye ko sa ko di ari ku sa o ri ran ri do ogba kada ra bo teni kan ba wa nu oko to accident ti gbogbo won ku to wa je ile enikan si wa di oko o wa so pe emi mi olomo pe elmo oda emi mi owo ko ye wo na nikan na lo wa le to ba lo ku wo lo pa o wo lo pa ti wona ba sunkun ton daro yoba ton daro ton sunkun ni abe ni gan ni amani se ni mani se ni je no bi tori wa na lo ti ba idinu tari je ba ku lodo yoba won gba kadara bo igbagbo won ti baba won to ti pe ogorin odun ba ku won ni amuwa allah iya won to ti togo fo odun ku pe kini ba kini ati kan ma amuwa allah ni ati pe to amma ogoji odun ku omo ogbo odun ku yo go ipe ta sallah na tun lele eh eyan ni mali sallah na lele so tori pe wa odi igbagbo se allah se ma pe lodo ti won akọle won ni pe gbonukun ikulewe awon gege bi gbonukun seyan la wa bi gbonukun won ni ran akala mo gbogbo ni ta lai legberun odun iro baba la re kan ko legberun odun o ti dida kuda to ba lo 100 odun kan won ma charge e lorun ni gbọrun o se tete mu yi ibanujẹ ni o je fun tori won ni lati gbe olo sorun ko charge o tun charge daga omo tun koja gbegbe re pe eh se tani ba mi o tun pa ni o to wa se tani ba mi se muri nu won ni a pe se muri o abdurrahman rama mo ni muri ni baba abdurrahman to o ti charge wa e ah wa pe o gboko ojo ko gboko ojo ko gboko gbo fun ya npa mi o ti dakuda to ni gbon mo ta wa laro to pe se le ti su ni àbẹ rí nǹkan bẹ ilẹ ẹsẹsẹ mọni bá tó torí di eléyìí wọn gbà sáró wá fún lónìí wọn gbọ bẹ wá ibi yẹn lẹkọ iyán bá wà iyán sì lè jẹ pupa torí pé làákà òṣìṣẹ mẹdẹẹdẹ tí ọmọdé bá wà yóò bá wà sọ pé ṣé ọlọrun náà ló tó pa eléyìí torí wọn gbà kádàrà bọ ẹ rí pé tí yorùbá bá ti lọlé olókùn téèyàn ti kú wọn máa rẹrìn bọ wọ́n lè ra bọ́ọ̀lì àtẹ̀pà fún ọmọ jẹ̀bọ̀ àwọn obìnrin ẹ̀ tó máa tó wá débi ilé olóògùn kò lè láàyè wọ́n gbọ́ sẹ́kún ẹkún rọ́ torí kí wọ́n fẹ́ ṣó wọn ní dírámà tó kọ́ mọ́ bàbá wọn wọn pa wọn yóò bọ́ gbà kò ní má nì kọ́ ọmọ sunkún wọ́n dramatize ẹ̀ ẹni tí ó bá yẹ kómi ẹkún ẹ̀ tètè jáde lójú ẹ̀ yóò fi àbọ́lú kí sójú ni nínú pé yóò bá gba kádàrá gbọ ta lẹni tó lówó tọjọ pé àwọn ò ló fún kò sí oògùn owó ni wọn lọ tẹlí ó tẹlí báwo láì ṣe àfogarí tí ń jò so ẹni tí wọn mọ wádìí rẹ pé hàn ṣe lásán ọjà kan náà lájọ ń tà àwọjà ṣáájú ẹ gbọdọ ṣe lówó yorùbá ajẹpá wọn náà wọn ti ń sóògùn owó ti pẹpọ jẹ fún wọn ni iná ni wèrè ti pọ lójú títì nílẹ yorùbá torí gbogbo ohun ogun owó wọn ń wá ká lọpọlọpọ ń gbà mí ẹrí tí wèrè mi ọmọ pariwo pé tọ ọdọ bàbá wọn sì ní lọ ọdọ bàbá wọn ní lọ àwọn kan sì ní má lọ wọn ní lọ ó ti bá tiẹ pàdé mi nígbà tó àgbọ tẹlẹ náà kólúwa ló máa ń fún yàn lówó tó ń fi náli olóògùn wọn fẹ lówó náà ni ogun bá jẹ sí bá mi orí bá dà ó ẹ jẹ ká gba kádàrà bọ jà mọ téèyàn bá ti gba kádàrà gbọ wàláì wàhálà ṣẹṣẹ bẹrẹ wàhálà ṣẹṣẹ bẹrẹ kéṣe kó ti tán a gbọdọ gba kádàrà gbọ nítorí tí ọlọ́run bá fẹ́ ṣe fún ọ yóò ṣe fún dáadáa ni àbá ìyá àmọ́ mo gba kádàrà gbọ kò pé kí n má gbìyànjú islam sọ pé kọjú mọ́sẹ̀ rẹ tètè máa lọ bí sẹ́ẹ̀ rẹ fi àmánà tòdodo kún sẹ́ẹ̀ rẹ
gbogbo eleyin ma se saba bi giga to islam so pe ta re ba se ologun ma sai ologun tori to ba ologun oni ma la re ma o le ba be ko ba be ko fi ko laye islam so pe o fe bi ma aha ma lo wa ko ko bi ma fe yawo o si ko lo fe yawo ko ma wo ran gbogbo eleyin ota ko kadara o gbo yawo re digidigi yo mi lo yo mi bi ma awon wo ran oni ma ni po lokan re ase ku bo saade o se bi se ma wo ra yo lo yo o ti ni awon bi ba be ti wo ya re ran ta won lo yo re so o gbiyanju to ba gbiyanju sin so bu lo nbe ninu ko gbiyanju o na ni ke o ma lo iko o lo raja owo re tun lo siwaju si o lo si lu oke yo tun lo koja wa lati china ninu ko gbiyanju islam o ta ko gbogbo ile in to lu ako fun ona in lo pada ri o ni ri ju be lo o si ni keresi ti gbogbo aye ba fo ti won deye o ni bi baba la fun oda ti won de kadara re e ka ma damu lasan e ma se wahala eni ko si to ma kadara eni kan de gbogbo yo le yi pada lo baba bo lo bu kan ko ba wo kadara re ta lo ba wo ti e ti fi si si ofun se ma pe si ofun ni se awo ni en te ko ri aji oni ko lo wa wa awon fe ku mo se so pun kon en te oni ko ma le alangbaka awon fe lu eni je o ri pe ko lo wa omu omu mundia ko lo wa wa se se gidi nu o ba wo kadara ti e to bi je pe se ton se to n fi jile je fi pa le lojuma tori to ba ni kan se kan ni pa ni tori e kadara agbodo gba gbojama kadara o na ni pe ko gba pe tolu o se na ni o se ngba ti oko re to ti fi omo e ti se todun mewa e loyun akole o si fe nikan taarin odun kan o ti loyun o ti bi ma ta wa ni se ta ninu eyin mejeji seni ti o mo popo re o pada fe ohun oni ti se o to fi ti bi ma latodun mewa se iwo na to mo pe oko re o pada fe yo si tete bi ma bi wo ba lagbara ati ba ti yan je we se ti ba ti eje lati mu ya re kon to bi seni to man to pa ma jama Allahu azza wa jalla o ti po kadara kan a gboro ta ko kadara won ma bi yan loju eyan ti o ga ti yan lo ai ma yi tan lati ga ti lo bayi to je pe iro baba yin ni won oju won ni won ti se bi yin e isegbe won ninu awon ebun atori atagbega to lo ase fun seyin le se ra yin be e gba kadara na ni to mo kan na ba wa dide leyin ti yin na ti o to yin to kere gan sawon ma ti yin ti ebi to ba ga ju yin lo e gba kadara na ni e gba kamu to te ba gba kamu kamu pada gba yin e jo sagbeje mo agbejo sore mo lo so gba fun Allah ko wa tuma si ko ma dan Allah wo pe tori to ba nu mo gba kadara gbo o wa lo so si wa du titi nbe yen pe kitire lo te owo o fe ma kadara ti nbe nbe o ku da mi ni o ene yo si nu pa gba kadara gbo eyen dan Allah Allah lo ma daru wo pe lo to ba fe eyen le to ba wa saida to wa buru o gbo do fi kadara se ri o ah wọ́n ní wọ́n lo jowó yẹn pé kádàrà ni kádàrà bá o lẹ́yìn o lè fi kádàrà kò fi ṣàwáwí lórí o lè tọ́jà o jìyà sánsan a sọ pé tí kádàrà bá ní kò jí kádàrà sì ní káwọ gbé ọwọ́ ẹ̀. bọ́ọ̀lù sí wa lọ sàṣẹ mẹsẹ báyẹn wọ́n ní wọ́n lo fọ́ọ̀mù ọmọbìnrin lóyún àti wọ́n náà ṣe sí náà o ní kádàrà ni kádàrà tó ní kò ṣe sí náà kò ní kọ̀ fún wa láti fún ọ ní ẹgbọ́n ṣìnà kó tó sẹ́wọ̀n ọdún kan tó ọba ti jáde lé bọ̀ tọba ti jáde lébọ wọn sọ lóko tó ikú ni o kádàrá ni kó o ṣe sí náà kádàrá ni kó wọn sọ lóko pa máwùlẹ tán rẹ dà kò sáwàáwí kan bẹ o amọlápẹjù ẹ o ti gbìyànjú bó ti ṣe ṣàṣe igé nù dánwò yìí gbogbo yẹn sì mọ pé kò sẹni tó ka ẹkọ yìí tó ọ nínú gbogbo àwọn akẹgbẹ rẹ ṣùgbọn gbogbo wọn ṣàṣe igé ìwà nìkan ló fẹẹ ni a báwo lẹ ṣe wá ṣe báwọn wàláhì mo gbìyànjú ṣùgbọn kádàrà eléyìí ọsẹ ọsẹ tó rọ títọ bó ṣe ẹkọ tọ
ama nto luwa ti siwaju ko nlo se tori eyan dupo lo ma nje ke eyan saseyege apole oluwa o ti fe ko luwa o se gbogbo nto pole fun wa ni daada tori e ipile islam o ni se pelu igbagbo igbagbo wa godo duro o godo mehe igbagbo wa o godo wa ni popo la lafia gbogbo nti ma jam beyan ni di igbagbo ti igbagbo fi di otu ba te mayan lowo eyan godo jesus en ti usulu di to ko sinu opo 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 ni lo fa lo fi je ko ama ma kepo ko di do dun be ni university nibi ti tin kako ni papule islam won wa ba to ba le ko ni opo ko le ko tan won ka to fa na ma lo si di awon kan to ma ka awon kan to ma se wadi ni di e to tun fi ma tatara re ri alekun oye ima ti ogbon ni di esin re asima bi gbogbo leta wa na ba ko ti o ba ti ni ile to duro daada ko si tabi sugba ile yan o ni tojo bẹẹni kò sí igi kan tó jẹ pé kò ní gbòǹgbò ti di ìhun odò níwájú atẹgùn kọmẹsì tí ì sọ ìjì burúkú tí bá ń jà gbogbo nǹkan pátáláyé ẹni ń bùkátà kulẹ̀ nítorí kí ìpìlẹ̀ sin wa ó lè bá dúró di gbé ó sì máa bẹ lálàáfíà ní gbogbo gbà à ń bùkátà ní gbogbo àwùjọ tá a bá bára wa kájá ni tó ṣe pé táwọn àgbà jẹ olùkọ nípa ìsin wa ká sì jẹ akẹ́kọ̀ọ́ nípa ìsin wa àwọn àwùjọ kọ̀ọ̀kan gbogbo bó tilẹ̀ wù kí ìlú wọn jìnnà tó lábẹ́ sánmà gbogbo ayé yóò allahu bakada kí ìlú wọn wà lábẹ́ sánmà á rí báwọn èèyàn kan wà bẹ́ẹ̀ táwọn kọ́ nípa ìsin islam yóò sì jẹ́ ipe ìdùnnú wọn oní káwọn máa fi mà táwọn mà káwọn máa fi mà àwọn èèyàn nítorí káwọn èèyàn náà lè bá dàbí àwọn níbi àgbọ́yé eléyìí táwọn ní nínú ẹ̀sìn ọgbà gbogbo òlú tó bá ti wá rí mà tá a bá ti ní àwọn ẹni tó kẹ́kọ̀ọ́ ẹ̀sìn tán mà nípa rẹ̀ dáadáa níṣẹ́ lọ́yẹ káwà náà ká má jìnà sí wọn ká máa wà nítòsí àwọn ẹni tó mà nípa ẹ̀sìn wọ́n lè bá máa kọ́ wa ní nǹkan tí ọlọ́hun ti fún wa mà eléyìí táwọn ò tí ì láǹfààní àti torí káwà táwọn ká lè bá àjọ sí àṣeyege kálí ìbàdàn ọ̀rọ̀ àlùjánáwọ̀ tó bá di lọ́la gbẹ̀ǹdà bìyàmù torí ẹ̀ ìlàrú ọ dájú pé àwọn tí wọ́n kọ́kọ́ ẹ̀sìn àwọn náà kọ́ ọ̀bẹ tó sì jẹ́ pé ẹ̀kọ́ tán kọ́ kìí ṣe pé kàtàbà ẹ̀ṣọ́rọ́bù ni làwọn fẹ́ máa fi ṣe láwọn ẹni tí wọ́n mọ̀ nípa àwọn ń fi ẹ̀kọ́ táwọn kọ́ àwọn fẹ́ máa fi pawó ẹ wá àwọn máa dáyàn lóhùn ẹ máa wálé àwọn máa dáyàn lóhùn báwọn atẹ́pẹ́pọ̀ alẹ́ aláǹgbá kágoro adúpẹ́ fún aláà àkókò síru wọn làrá omi àbẹ́wọ́n wà àtàǹbà wà kọ́ pàṣẹ yẹn ti ní iṣẹ́ burúkú ni ọmọ aláàlàǹgbá kágbá ti ṣe fọ́ ọgbà rẹ̀ bákan náà àwọn míín wá jẹ́ polóńgbò ọ̀daràn lọ́dọ̀ tiwa ni tó àwọn tó bá kọ́ kí ògidì àwọn ìfúru eléyìí ṣiṣẹ́ tó bá ti wá dá alúgbó aláwọ̀ èèyàn àwọn àlàyé tó máa ń ṣe fún akámà sàǹfà níbẹ̀ nítorí kí obìnrin sórí ilé wà lẹ́rì kété mi bá pẹ́ sí ìyàwó mi gbọ́ yìí ọmọ mi gbọ́ yìí òrè ti kárí ilé wà ilé tiẹ̀ àti ilé tèmi àti ilé tóńtọ̀ ni wọ́n ń pè ládùúgbò àdúgbò náà dà ìlú ńkọ́ àdúgbò pẹ̀lú àdúgbò pẹ̀lú àdúgbò ni wọ́n ń pè ní ìlú náà dà olù ẹlẹ́dàá kọ́ bá tún ìlú wa sí olù ẹlẹ́dàá kọ́ bá tún àwọn ilé wa sí olù ẹlẹ́dàá kọ́ bá tún àwọn àdúgbò wa sí ẹ jẹ́ ká gbárùkù tí àwọn ẹni tó ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn tó ṣe kí wọ́n bẹ láàrin wa ká máa kẹ́kọ̀ọ́ ẹ̀sìn lọ́dọ̀ wọn káwọn náà sì máa ṣàánú níbi à ń ṣàlàyé nǹkan tí olúwa ti fún yín mà kẹ́ ẹ̀ ṣàlàyé rẹ̀ fáwọn ẹni tí kò mà nítorí pé orí bẹ nínú kárẹ́ ẹni tí wọ́n máa sọ fún wa orí púpọ̀ wà nínú kárẹ́ ẹni tí wọ́n máa tẹ́tí gbọ́ ohun tá à ń sọ fún wa olù ẹlẹ́dàá wa kọ́ ran gbogbo wa lọ́wọ́ nínú àlàyé tá a bá wá sí ọ̀dà tó kọjá pé flock iná làákàn máa kọ́ àwọn èèyàn lójúmọ́ báwo ni wọ́n ti máa ń ṣe mára báwo ni wọ́n ti máa ń ṣàlò àlá báwo ni wọ́n ti máa ń wẹ̀wẹ̀ dánábà báwo ni wọ́n ti máa ń wẹ̀wẹ̀ ayò báwo ni wọ́n ti máa ń ṣe sọ̀lẹ́ àti báwo gbogbo nǹkan tó ní ṣe
pẹ̀lú àwọn àdájọ́ òfin nínú ṣẹ̀ríà ọjà ọ pàtàkì ṣùgbọ́n àbùkátà tẹ̀wọ̀hídì jùlọ tẹ̀wọ̀hídì ní ọ̀pọ̀pọ̀ bẹ̀rẹ̀ tẹ̀wọ̀hídì lákọ́kọ́ nítorí pọ̀ gangan ó ní ìpìlẹ̀ ó ní foundation nígbà tí foundation bá ti dá ilé ìwòlọ́ fẹ́ kọ́ lórí òfurufú tí ó dùn kò ní dúró káti tara ta nebo muhammed sallallahu alaihi wasallam ká fi kọ́ mọ́ ọdún mẹ́tàlá gbáko nànà bí ṣe tí fi ń pèpè lọ sí àtẹ̀wọ̀hídì olúwa ọ̀pá láṣẹ kó pèpè lọ sí nǹkan mi láàrin ọdún mẹ́tàlá yẹn yàtọ̀ sí àtẹ̀wọ̀hídì torí àwọn tí ra àtẹ̀wọ̀hídì wọ́n wà lóríṣiríṣi eléyìí tó ṣe pé àwọn ẹni tó ń mà nípa ẹ̀sìn wọ́n máa ṣàlàyé rẹ̀ fún wa káwa náà ká sì máa kọ́ lágbọ̀ọ́yé lọ́dọ̀ wọn nítorí pé léyìí ni wọ́n ràn wá lọ́wọ́ oní ọ̀ràn àwọn ọmọ wa lọ́wọ́ oní ọ̀ràn àwọn ìyàwó wa lọ́wọ́ láti jẹ́ mùsùlùmí gidi ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àwẹ̀ yìí wọ́n wà lárọ̀ọ́wọ́ tó wà eléyìí tó ṣe pé tá à ń bá ń kà yóò máa yé wa àti ẹ̀tì síwájú a túmọ̀ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ síde yorùbá tó yẹ pé ó tún máa kà á nulẹ̀ rẹ̀ tó bá gbọ́ táwọn olùmọ̀sálàyé fọ̀ láwọn mọ́sálásí tẹ̀ǹtì lọ gbọ́ dání lẹ́kọ̀ọ́ tí wọ́n bá ti jókòó lé ó tún máa ka gbogbo eléyìí náà tún ràn ọ́ lọ́wọ́ láti gbọ́ ẹ̀sìn rẹ̀ ẹ̀sìn islam yìí àìgbọ́ òsì o àìmájú òsì o agbọ́mọ́gbà oní òròjọ́ tó bá dijọ́ gbẹ̀dà gbéyà àwọn ẹni tí wọ́n mọ̀ nípa ẹ̀sìn islam nílé ayé wa tóyún wọ́n pọ̀ púpọ̀ wọ́n sáhùn àlàyé nípa ẹ̀sìn wọ́n ṣe fún wa láwọn èdè wa èdè tá a gbọ́ dáadáa wọ́n lè ayé wa lọ́nà tó ṣe wípé ń yé wa àfẹni tó bá jẹ́ wípé yọ kà gidi hárí yọ pọ̀ láti pọ̀ ń fẹ́ tẹ̀lé ọ̀nìkan ló kù tí ọ̀ máa jẹ́jọ́ tí ọ̀ máa dáhùn tó bá dijọ́ gbẹ̀dà tó yá abẹ́ allah pẹ̀lú àwọn orúkọ rẹ̀ eléyìí tó ṣe pọ̀ rẹwà ni abẹ́ pẹ̀lú àwọn ìròyìn rẹ̀ eléyìí tó ṣe pọ̀ gàdì kọ́dàkù kó fún wa ní ìmọ̀ àmàlò nínú ẹ̀sìn wa kọ́ ràn wá lọ́wọ́ láti máa fi ń dá àmà sí wa o kó ṣe ń tó fi mà wá kó ṣe ní àwíjàre fún wa lọ́la gbẹ̀dà gbéyà kọ́ má ṣe ṣe ní ìbàlẹ́jọ́ ìlú ìlàrọ̀ nítorí ti wà ń bẹ̀ tọ́ da tí ń mú ìlọsíwájú bá gbogbo ẹni tí ń gbé bẹ̀ àbẹ̀lú ẹlẹ́dàá kọ́ má bàjẹ́ ẹni tí wọ́n tún ran kàn ní dáadáadáadáa pípé wọn ran kan kọ́ wọnú ìlú ìlàrọ̀ bí wa olú ẹlẹ́dàá kó gbé wọ́ bẹ̀ ní ìrọ̀rùn kó wá jẹ́ kí ìpín àwọn mùsùlùmí nínú dáadáa yìí kó pọ̀ olú ẹlẹ́dàá kó jẹ́ kọ́ da fún wa láyé kọ́ da fún wa lẹ́kọ̀ọ́yà subhanahu wa ta'ala ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.